Good morning, everyone. Good morning, everyone. I can't see comment. Okay. Good morning, everyone. Good morning, everyone. Good morning. How was your night? Good morning, everyone. Good morning, everyone. Good morning. Sister, no, good morning. Good morning. My night was fine. How was yours? How was your night, everyone? Good morning. Princess Blessing, good morning. Good morning, everyone. Good morning. Good morning, everyone. Sister Oluwabumi, good morning. Good morning. Princess Alade, good morning. Good morning. Good morning, Sister Adeun. Good morning. Good morning. Good morning. Good morning. Good morning. God will bless you today. Amen. Thank you. No, I'm not sleeping. No. Sister Oluwabumi, I'm not sleeping. No. I'll be leaving for work soon. I'm not sleeping. I just woke up. Good morning. Mo sùn ṣé torí mo rà sọ̀rọ̀. I don't want to wake the kids ni. Mi fẹ́ jí àwọn ọmọ yẹn ni. Good morning. Good morning, everyone. Good morning. Good morning. Welcome on board. Good morning. Good morning. Good morning. Good morning. Good morning. Good morning, everyone. Good morning. Good morning. Good morning, everyone. Welcome on board. Good morning. Good morning, everyone. Good morning. Welcome on board. Welcome on board. Good morning, Dr. Feli. Good morning, ma. Good morning. Shepherd Morolak, good morning. Ekaro. Good morning, everyone. Mommy Ellen, good morning, mommy. Mommy, share lossy bisheni. Good morning, everyone. Sister Ewa Toke, good morning. Good morning. Good morning, everyone. Good morning. Imule Trump, Sister Deyinka. Good morning. Uncle Shegun, good morning. If I don't call your name, mommy Sinio. Emma bínú sí mi tí n bá po orúkọ yín o. Good morning. I want to go 200, ma start. Good morning. Good morning, everyone. Good morning. It's a quick one. Good morning. Good morning. I celebrate you all. We thank God for sleeping and waking up in peace. Okay. Oluwayowa, Mommy Ellen. You are on your way. Oluwayowa. Ẹ̀yà Shema. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ipò Ọlọ́run jẹ́ ká sùn láyọ̀ ká jí láyọ̀. Àtọ́jú ohun dójú kú. Àrògùn káwọ́ mọ́rì fẹsẹ̀ jọlẹ̀. Àrògùn ẹgbàmí ará àdúgbò. Honor, adoration to God Almighty. As we are going to start this program this morning, I pray to God in His infinite mercy to speak through me. I ban every spirit of distraction on this platform. Any hand that type rubbish on my platform, the hand will wither. Ọwọ́ yẹn ò ní ṣe rere láyé tó máa fi kú. Me, I will curse. I will curse. Because you are not obliged to come on my line. You are not obliged to come and type.
to come and type on my platform. Ẹ̀yin olórí burúkú àgàgà ẹ̀yin olórí burúkú tẹ́ rówó jẹun tẹ́ rówó ra data tẹ́ wà ní Nàìjíríà yẹn. Not all Nigerians. Many Nigerians are sensible. Tẹ́ bá lọ wo àwọn olórí burúkú tó ń type tó ń bú yín. Ẹ rí pa àwọn olórí burúkú tó yẹ pé bathroom lọ fi ń ṣe yàrá. Àwọn aláyé bàjẹ́ tó ti lo ògo wọn tó go wọn ò lè ṣoríire mọ́. Olórí burúkú wọn rówó jẹun but wọ́n rówó ra data. Wọ́n rówó ra data tó máa fi búyàn kiri. Tí n bá rí if I see any bastard Nigerians, especially in country Buhari ṣe pé ní lazy youth ni ẹ, you have nothing to use for your life. You just go on people's platforms to type rubbish. And if you look at their faces, ó dàbí àwọn tó kó ní títì fún àwọn ọpọlọ ni. No wonder Buhari called you all lazy youth. You don't they are far better than you. I pity your miserable lives. You all these youths, àtẹ̀yin àgbàlagbà, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin wòlíì aláṣọ pípọ́n. Sister Omogeoni, just leave me. Let me swear. You can imagine people coming on your line to yarn shit, to type rubbish. I've told you all, I have zero tolerance to nonsense. You don't come on my line to type nonsense. You are not obliged to come on my line to type. You are not. You can just walk away. Ignore what I'm saying. You don't have to come. And this goes to Mayor Akinpelu. I don't know if you are the one under that ID. Mayor Akinpelu in Nigeria. You type something under a video I posted yesterday. Let this be your first and the last warning. Mo pon yin le ni sa o. Tí n bá pon yin le ma drag yin yama lánàá yẹn. Ẹ jẹ́ kó rí gbogbo yín pé I have zero tolerance. It's not too early, jare. Ẹ má ma sọ bẹ́ẹ̀. Báwo lèèyàn kọ́kọ́ ṣe máa wá sórí platform mi tó máa type nonsense? I don't like it. I don't. You don't come on my platform to type nonsense. You are not forced to comment. Just waka pass. You are not my friend. Waka pass. Anyway, that's not the issue. Good morning, everybody. Good morning. I welcome you all on board. How was your night? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká sùn láyọ̀ ká jí láyọ̀. Olúwa ṣeun. Now, it's a quick one. You all can see my topic. Dele Ogundipe, Genesis. You are a very useless, Tomanitani, the most useless man I have ever come across in my life. Israel, Oladele, Generape, Geneskama, Genetif, Olojukoko. You are everything. Gbogbo nǹkan tí Ọlọ́run dá ní bíbàjẹ́, ara ẹ ló pé sí. Genesis. You are evil, you are bad, you are a liar, you are a rapist, you are a killer, you are everything somebody can think of. Genesis. If I keep quiet, I am not talking. Don't think you have shot me. Ayé ò ní dá Genesis. Orí burúkú ló máa ṣe gbẹ̀yìn ayé ẹ̀. Anẹ́sìn ẹsẹ̀, máa jókòó sẹ́yìn ẹ̀ báyìí tó máa ṣe ni. Àdàbí tó bá jẹ́ pé o ṣe nǹkan tó sọ pé o ṣe. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé o ṣe, tí ayé bá ń jẹ́ ayé, tí Ọlọ́run bá ń jẹ́ ọ̀run, Genesis, gbogbo nǹkan tó fọwọ́ ṣe láyé ẹ̀ ló máa fọwọ́ ẹ̀ dojúbolẹ̀ lórúkọ Jésù. Genesis, tó bá ṣe ń bọ́ta tó ń throw shade, tó ń bú mi, èmi náà máa jáde fún ẹ. Olórí burúkú olóṣì, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àlè, olè, ọmọ òfò. Sọ fáwọn èèyàn bó ṣe bá yẹ ẹ sùn. That is why your mother is always looking miserable. Àṣírí ẹ ti tú Genesis. O ní bombe. Ìjẹ̀bú sọ pé bó o bombe show lucky. Genesis, o ní bombe. That is why your mother is always looking sad. Sad. Nǹkan tí máa bẹ́ẹ̀ múlẹ̀ Genesis. You slept with your mother. Lára nǹkan tó fi ṣe ohun àmúṣagbára nìyẹn. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Jẹ́ kí n sọ fún ẹ. Billions of àwọn non-entities here, they cannot stop me. Genesis, if I keep quiet, I just want to keep quiet. Tell the world how you slept your mother to use as part of your power. Sọ fún gbogbo ayé bó ṣe bá ìyá ẹ sùn. No wonder your mother is always looking miserable. Ìyá yẹn máa máa wò kò ní rẹ́rìn. Ìyá yẹn máa máa wò kò ní rẹ́rìn. Èmi, Genesis, mo ti sọ fún ẹ pé o lè má bá gbogbo èèyàn ṣe. Tí tèmi ló máa fi ṣe àṣemọ Genesis. Tí tèmi ló máa fi ṣe àṣemọ. You don't know me. Jẹ́ kí n sọ fún ẹ lẹ́ni.
ó sọ pé en tó mọ̀ mí ò kò en tó mọ̀ mí kò kò mí en tó kò mí ò mọ̀ mí. You chose the wrong victim, Genesis. I am not coming out because of the money. Kékeré nìyẹn nínú iṣẹ́ t'Ọlọ́run ṣe. Owó yẹn is nothing to me. So when I see people talking about that money, it irritates me to my bone marrow. I hate when people talk about that money. I am not coming out because of the money. But you know why I'm coming out? People will tell you to keep quiet. And olórí burúkú ọmọ òṣì ọmọ àlè ọmọ àdánù Genesis yìí. Ó bá wà lórí pulpit. I have never seen a useless man as useless as he is. You will say you are on the pulpit preaching the gospel. O mama throw shade, o mama buyan. Ayé ò ní dá Genesis. Ò ní ṣoríire. Gbogbo àwọn ọmọ ẹ máa bẹ́lẹ̀ ní ìpàdé. Àwọn ọmọ ẹ gbogbo nǹkan tó fojú àwọn èèyàn rí bí gbogbo nǹkan tó jọ àwọn ọmọ ẹ máa rí nìyẹn. Genesis, you did this thing. Tó bá jẹ́ pé o ṣe, accepted o lè máa sọ̀rọ̀. Gbogbo nǹkan tó sọ pé o ṣe, and you know deep down in your heart that you did it. Why are you coming online to throw shade? Why are you coming online to insult me? Genesis, tó bá ṣe ń bú mi ni máa ṣe máa bọ́ tàbú ẹ. Èmi àti ẹ máa jọ mú nǹkan sílẹ̀ mo sọ fún ẹ. O máa sọ pé wà lórí, you will say you are on the pulpit preaching the gospel. Olórí burúkú ẹ o preach rí láyé ẹ. Look at all the pastors out there. They will come online, they will preach the gospel, they will bring people closer to God. But reverse is the case on your own case. Olórí burúkú ẹ tán bá ti sọ̀rọ̀ jẹ́ kí n sọ nǹkan tó gbé ẹ ṣubú lẹ́ni. Oni tí ìlú bá ń dún jù, ó máa ń ya ni. Kò sí ọ̀rọ̀ kan tó sọ láyé tó kọjá ẹ rí, ó máa fẹ́ fi èsì ní olórí burúkú ẹ. Ibẹ̀ ló ti máa kọ́kọ́ mọ̀ pé Ọlọ́run ò pé. Ọlọ́run ò pé ẹ̀wọ̀ ló pera ẹ, Genesis. Ìwọ bọ́ sórí pulpit lánàá, ò ń bú èmi ò wẹ́ o, ìtorí mo ti unfollow yín mi ń gbọ́. Wọ́n bá mi crop gbogbo nǹkan tó ń sọ, wọ́n gbé fún mi ni. Genesis, ò ní ṣoríire. Lórúkọ Jésù. Please don't come here and tell me let God fight for you. Which God? Ó sọ pé k'Ọlọ́run tó ṣe nǹkan máa ti bàjẹ́. Let me fight my fight. God is fighting his own. Nobody should tell me let God fight your battle. My God is already fighting my battle. If my God is not fighting my battle, Genesis is already down. It's already put to shame. Don't come on my platform to tell me that. Wọ́n sọ pé kí nǹkan dáadáa tó ṣe dáadáa, nǹkan àti bàjẹ́ k'Ọlọ́run tó dá sí. Ẹ jẹ́ kí n fẹ́nu mi sọ. Exactly, Sister Omologo. You feel you are stubborn. I will tell you I'm stubborn. Tó bá ń pe stubborn, màá sọ fún ẹ pé ìlàjẹ ló ní stubborn lọ́wọ́. Genesis, oh stubborn. Èmi Olúwabùkọ́lá Jesse ni mo bẹ̀ sọ fẹ́. Oh stubborn, má bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀. Thank God we are in the pandemic. If not, I would have come to Nigeria to meet you. Èmi, wọ́n sọ fún ẹni. Ẹni kò mí ò mọ̀ mí, ẹni mọ̀ mí ò kò mí. Genesis, má bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀. Ayé ò ní dá. How dare you? You dupe people, you rape people, you scam people of their hard-earned money, and you this bastard. You have the effrontery to go on your pulpit to speak, to talk to me, to insult me. Oh, ní ṣoríire. Mo gbọ́ lánàá tó sọ pé àwọn ló ń ṣe world best. Let me now, ẹ jẹ́ kí n explain nǹkan tó ń ṣẹlẹ̀ fún. Many people has been bringing out the previous video I used in celebrating this man. Anybody that knows me will tell you I celebrate people a lot. Àwọn tí mo mọ̀ gan máa celebrate wọn. Àwọn tí mo bá polówó máa celebrate wọn. Anybody that has worked, anybody tó bá ti súnmọ́ mi, ẹni tó bá mọ̀ mi, you will know this is me. I appreciate people a lot. I celebrate people's success a lot. Many people are bringing out the videos that I said Genesis is a good man. Nobody can bring Genesis down. Of course, I said it. That was then when I didn't know anything about Genesis. That was then when I never knew Genesis was using voodoo. That was then when I never knew Genesis was raping vulnerable women. That was then when I never knew Genesis was scamming people, was hypnotizing people. Am I communicating? Gbogbo yín sọ pé èmi because Genesis náà sọ lánàá ó sọ pé àwọn ló máa ládégún ó láwọn ló máa ládé ògún ó láwọn ló máa ní world best. Genesis ayé ò ní dá ó ní ṣoríire olórí burúkú ọmọ àlè ọmọ òfò. Ṣé wò sọ pàdégún olóṣì àṣìírí àwa la máa sọ pàdégún because ó parọ́ fún wa ni. It is not what you call yourself. You came onto this platform just to lie to us, to pretend to us.
olórí burúkú ẹ ṣé wọ́n tó bí àwọn ọmọ síta tó gbà wọ́n ìwọ kí ló fẹ́ sọ as a pastor tó fẹ́ jọ wá lójú. You are not a pastor, you are not a prophet. Genesis ìwọ sọ pé mi sọ èmi àwọn ló máa ń pèyàn ní world best, àwọn ló tún máa sọ nǹkan mi. Genesis ayé ò ní dá. Do you want me to see all your atrocities and keep quiet? Genesis, I am not part of people like that. I cannot see something you are doing that is bad that I will keep quiet. Èèwọ̀ ló jẹ́ fún mi, mo ò ní dákẹ́. You can imagine. Ó sọ pé mi máa sọ pé world best, èmi máa sọ pé I love you. Ayé ò ní dá. Genesis, if not for me, nobody knows you. Genesis, quote and unquote me. When you came on social media, you were on social media before I realized you are there. Nobody knows you. Èèyàn 17 ló ń wò ẹ́ lọ gbogbo ìgbà tó bẹ̀rẹ̀. Tó bá tí figure yẹn bá ti rise in sin, ó ṣẹ̀ṣẹ̀ rise in Genesis. Èèyàn 17 ló ń wò ẹ́ nígbà tí mò ń wò ẹ́. Àǹtí Lẹ́ṣí gbogbo wọn wà ńbẹ̀. Àjọ ń wò ẹ́ ni. Àwa 17 là ń wò ẹ́ Genesis. Nobody knows you. I brought you to the limelight of, social media. You are just a fake ass bastard. You can imagine. You will go on the pulpit that you want to preach. You will be throwing shade. Genesis, ní ṣoríire. Olórí burúkú ọmọ òṣì ọmọ òfò. Ṣe lọ sí church ẹ kó lọ máa ṣẹ̀sìn ńbẹ̀. Lè lọ, wọ́n ti lé ẹ ńbẹ̀. Ṣó tí nǹkan tá bá fẹ́ rúkọ jọ, ó máa túká ni. Jìbìtì ló lù tó fi gbálẹ̀ church yẹn lọ́wọ́ èèyàn kan. You can imagine for good 17 years, wọ́n ti gba church lọ́wọ́ ẹ̀ ń sìn. Kò sí nǹkan tó ṣe. Sórí, àṣegbé ò sí láyé. Genesis, jẹ́ kí n sọ fún ẹ. Àṣepamọ́ ló wà. I can't play anything. I don't want to play any nonsense here. Go and watch his video yesterday. Anybody that thinks I'm lying. Anybody that... Okay, 1 minute. I'm going to block you. Anybody that thinks I'm lying, you should go on his chat. Chat to ṣe lánàá. Ẹ lọ wo chat yẹn. You are throwing shade to me. Ó jẹ́ kó mọ̀ mí now. Genesis. Ó jẹ́ kó mọ̀ gbogbo ìgbà tó bá ti ṣe service tán náà. Tó máa pè mí tó bá sọ pé ṣé mo rí nǹkan tó ṣe lénìí. Ó mọ̀mọ́ bú wọn ni. Genesis, èmi àti àti wà nù game yìí rí now. Genesis, èmi àti àti wà nù game yìí rí now. Ó wá fi òpó lè máa throw shade to me. You can't shut me. Genesis, if I keep quiet, mo dákẹ́ mo respect àwọn èèyàn ni, but mo lè keep quiet kó bẹ̀rẹ̀ sí máa throw shade. I won't take it from you. Olórí burúkú olóṣì ọmọ wọn kí wọn, ọmọ àtòkò wá balẹ̀jẹ́ onídọ̀tí olóhùn. Aláyé bàjẹ́, shame the devil. Of course, I'm going to shame you. I will shame you. I'm not playing anything. Mommy Feli Gwenin. I'm not going to play anything. You go and listen to the show he did yesterday. Àtẹ̀yin olórí burúkú ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, ẹ̀yin tó ju yín ti fọ́. Olórí burúkú kò sẹ́ni tó lọ church yẹn tó ní testimony is from one death to the other. Genesis ò ní ṣoríire. Whenever you come online to throw shade, I will come out for you. He's now buying viewers. Exactly. Very shameless man. Buying viewers. Olórí burúkú. Mr. Mommy Oladele, you can imagine throwing shade at me. Ó sọ pé àwọn ló máa ládé gún, àwọn ló máa ládé ògún, àwọn ló máa sọ pé world best. I called you world best because I don't know you. I don't know what you are made of. You are fake. Genesis Global. Oladele Ogundipe, you are fake. What you show people to the world is fake. You are fake and you know it. That Sunday you did my birthday for me, I will bring the conversation you sent to me. You were begging me. Begging me not to put you out there. Olórí burúkú ẹ wá bọ́ta òun throw shade sí mi. The first video I made for you, you came out you sent people to beg me. I blocked you off my WhatsApp. I blocked your wife. Olórí burúkú ẹ àṣírí. Why will you come out and be throwing shade at me? Do I know you? I pity the life of Sherry Bobo and put update pe mo ti celebrate. Of course I will celebrate anybody I'm following. Anybody Timban support, I will celebrate them. I will speak good about them because I don't know them. I was hypnotized. Ojumika mo de but sọ pé Genesis is not who he called himself. So ibo ni mo ti jẹ̀bi tó lórí burúkú yín bring a video out. Then bring a video between me to praise him. Of course I will praise him. I was supporting him then, but I don't know him. Ọlọ́run dẹ̀ ṣí mi lójú ẹ̀mí, mo rìnrìn àjò ọdún mẹ́ta, ṣẹ́yìn lẹ bá mi rìnrìn àjò ni. Ṣẹ́yìn lẹ débẹ̀ ni. Ẹ̀yin lẹ débẹ̀ ni.
Now I'm going to tell you a bit of story this morning. Many people are saying, why can't I come out before now? Many people are saying I wanted to date Genesis. God forbid. God forbid. Genesis sọ pé òun ní nude picture mi. Genesis, bring out that nude picture. Ká wá sọ story tó tẹ̀lé. Bring out that nude picture. If you have that nude picture, tó ń sọ fún gbogbo èèyàn pọ̀ ní. Genesis, I challenge you this morning. Bring out that nude picture. Tony, Genesis, I want you to bring out that nude picture. I'm going to tell you all what happened this morning. Ṣé rántí pé mo sọ fún gbogbo yín pé Genesis ti ń ṣe àwọn nǹkan yìí lóòótọ́. Mo fi ọpọlọ wọn mi sínú ayé láti change ẹni. Àdàbí ló máa dá láàrin mi àti Genesis. Genesis, tó bá ṣẹ̀ sí mo ní padà lẹ́yìn èmi Olúwabùkọ́lá Jesse ni mo sọ bẹ́ẹ̀. Àbí kò yé yín. Genesis ti ń jẹ mí lẹ́sẹ̀ tipẹ́, ó ti ń rojọ́ mi kiri. Ẹni tó bá dẹ̀ mọ̀ Genesis, ó máa mọ̀ nǹkan tí mo sọ pé that is generate for you. Ó máa bọ́, ó máa fún lóúnjẹ. Ó máa fún lóúnjẹ, ṣùgbọ́n máa bà ẹ́ jẹ́, ó máa jẹ́ lẹ́sẹ̀. Nǹkan tí ò ṣe tẹ́gbẹ́ nìyẹn. Genesis, ò ní tẹ́gbẹ́. Genesis, ò lè tẹ́gbẹ́, kò ń ṣe pé. Tó bá ti ń fi bí sú. Genesis, tó bá ti ń fi bí sú àwọn tó ń ṣàánú ẹ. Tó bá ti fi bí sú àwọn tó wà ńbẹ̀ fún ìgbà tí ò séyàn kankan, ò lè tẹ́gbẹ́. The same thing ló ṣe fún ìyá àjọ ẹ, the same thing ló ṣe fún bàbá àjọ ẹ. Mélòó àwọn tó ti súnmọ́ ẹ tó fi bí sú. Sórí ó mọ nǹkan tó ń bí ẹ. Ó mọ nǹkan tó jẹ́ pé ọwọ́ mi ló fọ́ sí, epo mi, ata mi, òun ló máa bí ẹ Genesis. Gbogbo iṣẹ́ tí mo ṣe ń lo òyìnbó tó fi ògùn gbà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ló máa bí ẹ. Nǹkan tí ó sọ pé téèyàn bá ń ṣe ohun burúkú, ẹni tó bá ń yọ́lẹ̀ dà ohun burúkú á máa yọ ṣe. Genesis, I supported you with all my life. Everything I have got in my life, I supported you just to see you up there. But what did you do in return? You go behind me to tell people bad about me. Ẹ jẹ́ kí n sáré bring you into nǹkan tó really ṣẹlẹ̀ gangan. Wọ́n pe lady kan ní Gbémi Bábì. Gbémi Bábì, everybody might know her. She's in London. Gbémi Bábì is in London. I took Gbémi Bábì to Genesis. Am I communicating? I took Gbémi Bábì to Genesis. Ìgbà tí mo mú Gbémi Bábì lọ sí Genesis, mo introduce ẹ sí Genesis. Mo ti sọ sórí Gbémi Bábì yẹn fún yín rí. Ìgbà tí Genesis wá sí ọ̀dọ̀ Màmá Àjàyí ńgbà yẹn. Genesis wá text mi pé òun ò lẹ́ni tó máa support òun, pé àwọn ìyá Àjàyí ọmọ kan fi òun sọ́tẹ̀l, wọn kì í fóun lóúnjẹ. Ẹ máa gbọ́ ogbó tí n bá parọ́ mọ́ Genesis kí àwọn kò nẹ́mi kankan lára náà. Kí ẹlẹ́dàá ẹ̀ kó ṣe ìdájọ́ fún mi. Tí n bá dẹ̀ parọ́ mọ́, kí ẹlẹ́dàá mi ṣe ìdájọ́ fún Genesis láàárọ̀. Mi tí jẹun, mo tí brush, mo tí mu tí gan. Bí ṣe jí mo ní jẹ́ sáré ṣe show yìí because mo ń lọ sí ibi iṣẹ́. Ṣọ́rọ̀ mi yé yín. Ìgbà tí Genesis mo ti sọ̀rọ̀ rí, onírọ́ ló máa parọ́, èmi ò ń parọ́. Anything tó bá change inú ọ̀rọ̀ mi, kẹ́ sọ fún mi. Ìgbà tí Genesis tó wá fún kíni Màmá Àjàyí, ẹ mọ̀ first time tí gbogbo á ṣẹ̀ṣẹ̀ meet Genesis yẹn. So Genesis wá fún kíni Màmá Àjàyí nígbà yẹn. Ìgbà tó dé London jọ́nà, ó sọ fún mi pé èmi ò lọ. Anybody tó bá rí mi á mọ̀ pé mi ò lọ. Ìgbà tí Genesis dé London, Genesis pè mí pé àwọn Màmá Àjàyí tó bá ti fi òun sọ́tẹ̀l, wọn cater fún nǹkan tó máa jẹ, wọn mú òun jáde, wọn ń ṣe nǹkan kan fóun. Mo dẹ̀ ní kó má worry. Ipe mo ní àbúrò kan ní London, Gbémi Bábì ló ń jẹ́. Ipe máa sọ fún Gbémi Bábì kó wá bá. And to God who made me, I called Gbémi Bábì. Gbémi Bábì ò mọ̀. Gbémi Bábì kàn mọ̀ pé mo máa ń celebrate Genesis ni. Èmi náà ni mo introduce Gbémi Bábì kó máa wo Genesis. Gbémi Bábì dẹ̀ lọ bá Genesis ńjọ́ yẹn. Mo bẹ̀ pé kó lọ bá mi bá pé kó lọ pàdé Genesis ní church Màmá Àjàyí. Ibi tí Gbémi ti ń bọ̀, Gbémi láti tètè kúrò níbi iṣẹ́, ó lọ sí church Màmá Àjàyí. Ó débẹ̀, ó nígbà tó máa débẹ̀ Genesis, àwọn ọmọ Màmá Àjàyí ti gbé lọ, kò lè attend anybody. Gbémi Bábì bínú gan. Mo dẹ̀ bẹ̀ Gbémi Bábì, mo ní kó jọ kó má bínú pé máa pe Genesis. Mo dẹ̀ pe Genesis lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní báwo lẹ ṣe máa ṣe nǹkan bẹ́yẹn. Mo ní mo sọ pé kọ́mọ wá gbé yín, wọ́n tẹ̀ tún já ticket fọmọ yẹn gan. Mo ní mo sọ pé kọ́mọ wá gbé yín, at the end of the day ọmọ wá gbé yín, ẹ ti lọ. Ó dẹ̀ ní kí má bínú pé àwọn ọmọ Màmá Àjàyí ló gbé òun lọ, ipọ́n gbé òun lọ sọ́tẹ̀l. Mo dẹ̀ ní òkè máa pe Gbémi Bábì pé mo ní no, mo wá fún ó wá ní kí n fóun ní nọ́mbà Gbémi Bábì pé
ṣé ń gbọ́ mi ó wá ní kí fóun ní nọ́mbà Gbémi Bábì kóun bẹ Gbémi Bábì mo wá fún ní nọ́mbà Gbémi Bábì ìgbà tí mo sọ ọ̀rọ̀ Gbémi Bábì fún jọ yẹn mo sọ pé Gbémi Bábì is just like me o pé she gives, she's a giver as well, she's kind, pé kó fà mọ́ra ó dẹ̀ gba nọ́mbà Gbémi Bábì lọ́wọ́ mi mo dẹ̀ fún ní nọ́mbà Gbémi Bábì ó dẹ̀ pé Gbémi Bábì ó dẹ̀ bá Gbémi Bábì sọ̀rọ̀. That was how it all started. Ẹ máa gbọ́ o mo fẹ́ jẹ́ kẹ́ máa bá mi fi làákàyè bá ọ̀rọ̀ yìí lọ. Ṣé ń gbọ́ now ó wá ń bá Gbémi Bábì sọ̀rọ̀ mo kàn rí all of a sudden Gbémi Bábì change sí mi. Gbémi Bábì change sí mi. Gbémi bẹ̀rẹ̀ sí ní tèmi àti Gbémi Bábì bá sọ̀rọ̀ Gbémi Bábì máa sọ̀rọ̀ Ṣọlá fún mi ó máa condemn Ṣọlá ìyàwó Genesis. Mo máa wá wò pé kí ló yẹ tí girl yìí ń condemn Ṣọlá so tí Gbémi Bábì bá ti ń condemn Ṣọlá èmi máa bàjà mo ń bàjà mo kàn máa ẹ mọ̀ bí kéèyàn máa sọ pé ìyàwó ẹ̀ máa ń sùn kiri ìyàwó ò dáa èmi náà máa sọ pé Ṣọlá dáa ipe bolo ti gbọ́ gbogbo story yẹn ṣé nǹkan tí mo sọ yẹn ẹ máa bá mi gbọ́rọ̀ yẹn lọ. Mo máa wá wò pé anytime tèmi àti Gbémi Bábì bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Genesis ni Gbémi Bábì máa ń bá mi sọ probably bí yóò máa ń fọ̀rọ̀ wá mi lẹ́nu wò mo mọ̀ but èmi wà very sensitive gan. Throughout my stay with Genesis kò sẹ́ni tó lè sọ pé mo bà Genesis jẹ́ fóun rí kò sẹ́ni tó máa sọ pé mo sọ̀rọ̀ Genesis láì dá fóun that is me. Even tí máa rí pé nìyẹn gan ṣe nǹkan tí ò dáa mo máa mú sínú ilé máa scold ẹ̀ ni mo ní bọ́ síta kí n sọ fún yín pé nǹkan tó ń ṣe ò dáa. Am I communicating? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Mo ṣáà ìpọ́lẹ̀ of a sudden Gbémi Bábì àwọn nǹkan tó máa ń ṣe ó máa ń funny sí mi ibi tó ti wá jọ mí lójú kò ń ṣe birthday last time tá ṣe birthday 2019 winner ṣe birthday Gbémi Bábì kọ́ pè mí jọ yẹn ni mo wá rí tóun àti there is a girl in America called Anne ni girl yẹn ń jẹ́ èmi ni mo introduce Anne yẹn náà sí Genesis but on pe Genesis ò ní gbé phone mọ́mì yẹn náà dẹ̀ máa ń fún wọ́n máa ń fún Genesis ní nǹkan gan èmi ni mo jẹ́ kí mọ́mì yẹn súnmọ́ Genesis èmi ni mo introduce wọn sí Genesis Church. I'm always inviting her when she left Kano to go and see Genesis in Lagos èmi tí mo ṣe gbogbo ètò yẹn ni àbí kò yé yín she is a very well-to-do woman as well ṣé ń gbọ́ mi èmi mo introduce woman yẹn sí Genesis àti ọmọ wọn yẹn wà lórí line wọ́n wò mí sìn. So Anne yìí wá jẹ́ ọmọ mọ́mì tó wà ní Kano yẹn ní America èmi náà ni mo mú Anne mọ́ Genesis ṣé ń gbọ́ mi o. Ó wá dijọ́ kan mo ṣáà pé Gbémi ti ń fún mi latitude èmi dẹ̀ jẹ́ nìkan mo wà sensitive I'm very sensitive kó tó sọ pé ó ṣe nǹkan kan mo ti wà sensitive. Mo ṣáà pé Gbémi Bábì ti ń fún mi latitude kí ló fa attitude èmi kẹrẹ tí n bá ń bẹ́ẹ̀ ṣe máa fàyè jálẹ̀ o lè disrespect mi never torí mi ní ṣe nǹkan àṣírí pamọ́ sí ẹ lọ́wọ́ mi ní ṣe nǹkan kan sí ẹ lọ́wọ́ tó máa fi feel pé mo fẹ́ tó àṣírí Bukky mo láṣírí lọ́wọ́ anybody ìwọ tó bá mọ̀ pé mo láṣírí lọ́wọ́ ẹ gbé àṣírí mi síta mo láṣírí ìtorí ẹ̀ lọ ṣe repeat story lójoojúmọ́ they are always repeating story nobody knows my story dẹ̀ lè mọ̀ ìtorí mi ò láṣírí. God bless you Olórí Raliat that's your elder sister God bless you. Mo ṣáà rí pé Gbémi ti ń fún mi latitude mo rò pé kí ló ń ṣẹlẹ̀ mo kàn tibẹ̀ fún Gbémi ni ṣé ń gbọ́ mi. The first time Gbémi went to Nigeria ìgbà tí Gbémi lọ sí Nigeria I didn't go the first time Gbémi met with Genesis mo mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣé nǹkan tí mo sọ yẹn ó lọ rí Genesis ó stay sí hotel tó súnmọ́ Genesis Church yẹn for a week I didn't know what happened from Kaduna thank you so much mo mọ nǹkan tó ṣẹlẹ̀ gbogbo yẹn máa gbọ́ o because when you all come out and attack me mo fẹ́ kẹ́ mọ̀ pé there is more tí mo ní fẹ́ máa sọ but gradually máa wà force láti máa sọ fún yín. Now mo ṣáà pé ìgbà tí Gbémi dé láti Nàìjíríà Gbémi bẹ̀rẹ̀ sí ní fún mi latitude kí ló ṣẹlẹ̀ mo ṣáà ń wò mo ò sọ nǹkan kan all of a sudden sorry ìyàwó Genesis Ṣọlá wá pè mí njọ́ kan Ṣọlá ní kí n ṣọ́ra fún Gbémi Bábì o mo ní kí ló dé ó ní Gbémi Bábì ń jẹ mí lẹ́sẹ̀ mo ní Gbémi Bábì ń jẹ mí lẹ́sẹ̀ kí ló tí Gbémi Bábì fi ń jẹ mí lẹ́sẹ̀ èmi dẹ̀rẹ̀ téèyàn bá ń bá èèyàn jẹ fún mi ẹni tí mo súnmọ́ mi kí ń gbà mo máa jà fẹ́ nìyẹn mo nínú Gbémi Bábì ò lè jẹ mí lẹ́sẹ̀ pé kí ló dé
ó ní Gbémi Barbie ń jẹ mí lẹ́sẹ̀ o ó ní ṣé mo rí pé Genesis ò bá mi ṣe bí ti tẹ́lẹ̀ mọ́ ó ní ń bọ̀ ó ní ṣé mo rí pé Genesis ò bá mi ṣe bí ti tẹ́lẹ̀ mọ́ ó ní Gbémi Barbie ló ń bà mí jẹ́ fún Genesis mo ní Gbémi Barbie bà mí jẹ́ fún Genesis mo ní why tí Gbémi Barbie fi máa bà mí jẹ́ fún Genesis mo ní why tí Gbémi Barbie fi máa bà mí jẹ́ fún Genesis mo ní mi ṣe nǹkan kan fún Gbémi náà ìyàwó ẹ̀ sọ pé ó ń bà mí jẹ́ gan ipò ó parọ́ oríṣiríṣi mọ́ mi ipò sọ pé òun lòun máa ń kówó fún mi ó sọ pé òun lòun máa ń kówó fún mi ó sọ pé hòtẹ́ẹ̀lì tá gbà fún Genesis nígbà yẹn tó fi wá ṣe atomic kìíní kan ó sọ pé òun lòun san ó níjọ́ tajọ wà lótẹ́ẹ̀lì èmi Ann àti Gbémi ó níjọ́ tajọ wà lótẹ́ẹ̀lì pé òun àti Genesis in chat wọ́n jọ ń bú mi pé kí n wà very careful fún pé she's not a good friend pé ó ń jẹ mí lẹ́sẹ̀ gan fún Genesis kíní yẹn bí mínú and gbogbo yín ẹ mọ bí ṣe jẹ́ mo bá ń tètè bínú gan mo ṣáà put update ńjọ́ yẹn mo pe Gbémi kò gbé phone mo fẹ́ challenge kò gbé phone ìgbà tí ma fi lọ sórí WhatsApp kí n lọ communicate pẹ̀lú Gbémi mo rí pé Gbémi Barbie ti block mi kí ló ń ṣẹlẹ̀ Gbémi Barbie block mi Ọlọ́run take control this is a lady I like a lot what is happening God take control why will Gbémi Barbie block me mi tẹ̀ mọ́ pé ó ti block mi àbí kò yé yín ṣé nǹkan tí mo sọ yé yín so mo mọ̀ pé Gbémi Barbie ti block mi mo bá wò pé ọ̀rọ̀ yìí máa ń jọra wọn Gbémi Barbie has blocked me kí ló ń ṣẹlẹ̀ mo bá pe Ṣọlá padà ìyàwó Genesis mo ní Gbémi Barbie ti block mi kí ló ń ṣẹlẹ̀ ó ní ṣe bóun sọ fún mi ó ní ṣe bóun sọ fún mi ó ní wo òun àti bàbá àti Han yẹn wà l'Amẹ́ríkà ó ní Gbémi Barbie Genesis àti Han èmi mo introduce Gbémi àti Han sí Genesis o ó ní Gbémi Barbie bàbá Genesis àti Han ó ní wọ́n ti close gan ipe kí n sá fún wọn pé even Han yẹn gan náà ipe Han máa ń bà mí jẹ́ gan ipe Han sọ pé anything tèmi bá ṣe fún Genesis òun á máa ṣe fún pé kí Genesis sá fún mi mo ní kí ló ń ṣẹlẹ̀ ṣé ń gbọ́ mi mo ń bọ̀ block ṣé ń gbọ́ mi mo ní kí ló ń ṣẹlẹ̀ mo fẹ́ challenge Genesis ìyàwó ẹ̀ ní kí n má challenge Ṣọlá wá sọ pé kémi náà parọ́ mọ́ Gbémi ẹ má gbọ́ o Ṣọlá wá sọ pé kémi náà parọ́ mọ́ Gbémi ó ní kémi náà pé Genesis kí n sọ fún Genesis pé Gbémi máa ń rojọ́ Genesis kiri pé Ṣọlá ṣáà sọ pé kí n bá Gbémi jẹ́ fún Genesis mo dẹ̀ sọ fún Ṣọlá ń jọ yẹn níwájú Ọlọ́run àti ènìyàn mo ní Ṣọlá mo ní mi kí n báyàn jẹ mo ní I don't force myself in people's life mo ní mo máa fẹ́ jẹ́ kéèyàn ríro èèyàn téèyàn jẹ́ ni mo ní I will never go to Genesis kí n lọ bá Gbémi jẹ́ mo ní with time mo ní time will tell ṣé ń gbọ́ mi mo sọ pé time will tell they started Gbémi á celebrate Genesis òun àánú náà celebrate ìgbà birthday winner kò ń ṣe ti year yìí ti last year Gbémi sáré update ìgbà tí sorry kó tó di pé block mi yeah Ṣọlá told me sister Olórí Ṣọlá told me Gbémi á ṣá update Gbémi á celebrate á update ó ṣá ń throw shade mo wò pé kí ló fa gbogbo ilé I was hot I have blocked him ma Mọ́mí Ellie mo ti block ẹ I was really hot because mo wò pé àwọn tí mo mú lọ síbì kan tẹ wá lọ bà mí jẹ́ ń bẹ̀ tẹ wá block mi tẹ wá ń bẹ́ nìyẹn ṣe I was hot but Ṣọlá insist pé kí n má bá Genesis sọ mo ní gbogbo information yìí o ẹni tó bá sọ pé mo ń parọ́ I will put it on my wall after this chat because Gbémi came back to me to tell me everything I will put it up there ṣé ń gbọ́ mi I was hot to my bone marrow pé kí ló ṣẹlẹ̀ ṣé bí ilé ayé ṣe rí ni I'm coming ṣé ń gbọ́ mi mo wò pé ṣé bí ilé ayé ṣe rí ni pé kí ló ń ṣẹlẹ̀ mo ṣá bẹ̀rẹ̀ sí lọ Ṣọlá ṣá pè mí Ṣọlá máa ṣá sọ oríṣiríṣi mo ṣá ń wò mo wá notice pé ṣé ń gbọ́ mi mo wá notice pé mo ń bọ̀ God bless you sister Olórí that was the reason I didn't want to talk to Ann again
Yes, that was the reason. God bless you, Sister Folake. Divide and rule, ló máa ń ṣe. That is Genesis for you. He's very good with divide and rule. Listen, and listen, Kemagbo. Ìgbà tó wá di Gbémi Bábì tí kọ́kọ́ lọ bá àbúrò mi kan ní America. She's my lovely sister. Gbémi Bábì ro gbogbo ẹjọ́ fún bẹ́jọ́ ṣe jẹ́ láàrin èmi àti Genesis. I've blocked her. Mo ti block her. Bí ẹjọ́ ṣe jẹ́ láàrin èmi àti Genesis. Gbémi Bábì went to later ó dàbí Gbémi Bábì wá rí nǹkan tó ń ṣẹlẹ̀. Genesis ti use òun náà ó ti ṣe. Gbémi Bábì wá lọ bá àbúrò mi kan l'Amẹ́ríkà. Ó rojọ́ fún àbúrò mi yẹn nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti Genesis. Àbúrò mi yẹn try láti bá mi sọ̀rọ̀ nípa Gbémi ń gbà yẹn. Mo ní kó má bá mi sọ̀rọ̀ Gbémi. Mo ní gbogbo nǹkan tí Gbémi ń sọ. Mo ní irọ́ ló ń pa. Mo sọ fábúrò mi yẹn, that was last year. Mo sọ fábúrò mi yẹn. Ìgbà tó tún wá di this year. Èmi àtàbúrò mi wà lórí phone. That was last month. That was 3 days to my birthday. Ṣé ń gbọ́ mi, Ṣọlá is two-faced. God bless you, Olórí. Very two-faced. Two-faced. Mo ti block ẹ, mommy. Ṣé ń gbọ́ mi. Ìgbà tó wá di a week to my birthday. No, a month to my birthday. Ẹ máa gbọ́ o. Èmi àti àbúrò mi wà lórí phone níjọ́ náà. No, I think it's a week to my birthday. Èmi àti àbúrò mi wà lórí phone. Èmi àti àbúrò mi yẹn ó wà lórí phone. Bá àbúrò mi ṣe sọ fún mi yẹn pé ipe Gbémi ló ń text òun yìí. Mo ní Gbémi wo? Ó sọ pé Gbémi Bábì. Mo ní kí ló fẹ́? Ó ní kí ní sùúrù kó máa wo nǹkan tó fẹ́ o. Gbémi Bábì wá bẹ̀rẹ̀ sí ní text àbúrò mi yẹn l'Amẹ́ríkà. Èmi àti àbúrò mi yẹn dẹ̀ wà lórí phone. Ó ń text ẹ pé òun wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ipe Genesis ti sọ fún òun tipẹ́tipẹ́ pé òun bímọ síta. Ó ní ṣé Genesis ò sọ fún mi pé ó bímọ ni. Ipe òun wà disappointed ní Genesis. Gbémi Bábì ló bá àbúrò mi yẹn chat o. Ó lóun wà Gbémi sọ fún àbúrò mi tó wà l'Amẹ́ríkà yẹn pé òun wà disappointed pé òun mọ̀ kan tí Genesis ò ṣe sọ fún mi pé ó ti bímọ, pé Genesis sọ a lot of things fóun náà tó jẹ́ pé tóun bá sọ síta gbogbo ayé máa blow ni. Bí Gbémi ṣe bá àbúrò mi yẹn chat, àbúrò mi yẹn send ẹ̀ sí mi. No, sorry, kò tí send ẹ̀ sí mi. Àbúrò mi yẹn sọ fún mi lórí phone gbogbo nǹkan tí Gbémi ń bá sọ. Mo ní why tí Gbémi ń sọ gbogbo ilé ìsìn. Gbémi wá sọ fábúrò mi pé Genesis ti sọ fún òun ti pẹ́ pé òun ti bímọ. Even kí anybody tó mọ̀. Ẹ máa gbọ́ o. Ṣé mo pé jọ́ yẹn dẹ̀ lèmi bọ́ta tí mo sọ fún yín pé mo máa take care ọmọ tó sìn yẹn, ọmọ tí Genesis kọ́kọ́ deny ṣe rántí. Gbémi wá sọ fábúrò mi jọ́nà pé kábúrò mi má kó sọ fún mi pé kí n má take care ọmọ yẹn o. Ipò lórí burúkú ni Genesis o, pé gbogbo owó tí mo ná fún Genesis ń bà mí jẹ́ ni o. Gbémi ń type yẹn ó ń sọ fún àbúrò mi tó wà ní America. Àbúrò mi yẹn ń sọ fún mi. Àbúrò mi yẹn ní Aunty Bukky nǹkan kan ṣẹlẹ̀ o. Ó ní Gbémi ń sọ nǹkan kan fún wọn o. Mo ní kí ló sọ? Ó ní Gbémi sọ pé kí n má take responsibility tó sìn o. Ipe tí n bá tún take responsibility tó sìn tún máa gbowó mi, wọ́n tún máa fi bí ṣú mi ní o. Ṣé ń gbọ́ mi? Gbémi wá ń sọ fún àbúrò mi Kẹ́mi yẹn pé Délé sọ báyìí, Délé gbowó mi, Délé tẹ̀ sọ pé òun máa dówó mi padà, Délé sọ pé òun ní nude picture mi, Délé sọ pé mo ti send ọyàn sóhun rí, Délé sọ pé mo fẹ́ dóhun, mo fẹ́ ṣe, mo fẹ́ fẹ́hun, mo fẹ́ kú fóhun, mo fẹ́ ṣe. Ipe Délé sọ pé èmi máa ń bò òun jẹ́ kiri. Ipe kò sí nǹkan tí Gbémi ò sọ. Ẹ wá mọ̀ kan, mo wá sọ fún Kẹ́mi ńjọ́ náà. Mo sọ fún àbúrò mi yẹn. Mo sọ pé kó jọ. Mo ní kó bá mi bi Gbémi pé do you want me to send all these things to Aunty Bukky? I will put everything on my wall. You all will see it. Do you want me to send all these things to Aunty Bukky? Mo ní kábúrò mi yẹn bi Gbémi. Gbémi wá reply with screenshot tí mo rí. Gbémi sọ pé yes, send it to her. I don't care. Ṣé ń gbọ́ mi? I want her to know. Kẹ́mi gba authorization kó tó send kíní yẹn sí mi. Àbúrò mi yẹn gba authorization. Ṣé ń gbọ́? Àbúrò mi yẹn gba authorization. Bí Gbémi dẹ̀ ṣe sọ pé kó send ẹ̀, àbúrò mi dẹ̀ screenshot everything. Ó send ẹ̀. Kò sí nǹkan tí Genesis ò kọ sínú bẹ̀ yẹn tó fi bà mí jẹ́. Kò sí nǹkan tí Genesis ò sọ ń pa mi. Nǹkan tí mo ṣe tí mo mọ̀ gan, Genesis sọ. Kò sí èpè tí ò ṣe fún mi. Kò sí nǹkan tí Genesis ò sọ ń pa mi. Kò sí nǹkan tí ò sọ ń pa mi. Ṣé ń gbọ́ mi? Bí n ṣe rí kíní yẹn, ó dùn mí.
bí ṣe rí kíní yẹn ó dùn mí gan. No, Gbémi ti kọ́kọ́ bá mi jà, ó ti block mi, ẹ má gbọ́. Bí ṣe rí gbogbo message tí Gbémi sọ yẹn ó dùn mí. Mo wá sọ fún àbúrò mi yẹn, mo ní ṣó mọ nǹkan, mo máa pe Gbémi. Mo bá lọ mú, mo bá ní kó nọ́mbà méjì dẹ̀ ni Gbémi ní. Mo bá lọ wá second number ẹ̀. Mo bá lọ wá second number Gbémi, mo bá pe Gbémi. Bí ṣe pe Gbémi, inú ẹ̀ dùn pé mi ò pè wọ́n. I'm talking about 2 days to my birthday. Ìtorí mo mọ̀ pé gbogbo yín ẹ máa wò pé why tó fi jẹ́ gbà birthday mi. Ṣó ti yín. Mo wá Gbémi ṣá sọ a lot fún mi. A lot. Tó jẹ́ pé mo wish pé Gbémi lè bọ́ta kó sọ. But unfortunately, Gbémi ti deactivate page ẹ̀. I can understand. Ìyàwó lé ni Gbémi. Àbí kò yé yín. Ìyàwó lé ni Gbémi. Ó ti deactivate page ẹ̀. Gbémi knows a lot. And she has a lot with her. Which I have as well. But talk about it, dọ̀rọ̀ court. I have nothing to justify for anybody on social media again. We are making a process. We are going to court. That is where I'm going to be showing all my evidence to court. Ṣé nǹkan tí mo sọ yé yín? But mo kàn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ ìfún yín láàárọ̀ yìí ni. Èèyàn lèèyàn máa máa jẹ́. Gbémi told me a lot. That was 2 days to my birthday. Ìgbà tí Gbémi sọ gbogbo kíní yẹn, tí mo rí gbogbo kíní yẹn, ẹ̀rù ayé bà mí. Ẹ̀rù èèyàn bà mí. Mo dúpẹ́ lọ́wọ́ Gbémi gan. Mo dẹ̀ unblock Gbémi. I unblock Agara to the extent pé àṣẹ Genesis ló sọ fún Gbémi kó block mi. Ṣé ń gbọ́ mi? Àṣẹ Genesis ló sọ fún Gbémi kó block mi. Àṣẹ Genesis ló sọ fún Ann. Ló bà mí jẹ́ fún Ann. Genesis ló sọ fún wọn kán sá fún mi. Tèmi ò mọ̀. Gbémi told me everything. Èmi àti Gbémi a unblock àwa wa. A sọ̀rọ̀ gan níjọ́ yẹn. Ara mi ò gbà. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Ara mi ò gbà. Mo ṣá gbé sára. Because it was 2 days to my birthday. Ẹ máa gbọ́ gbogbo yín. Nǹkan tí ò yé yín máa yé yín láàárọ̀ yìí. Because it was 2 days to my birthday. Mo gbé kíní yẹn sára mi lè sọ. Ṣùgbọ́n 2 days to my birthday yẹn, gbogbo yín celebrate mi lọ́tọ̀. Mo sunkún ni throughout. Mo sunkún. Mo sunkún. Omi jábọ́. Mo sunkún. Because me expect gbogbo nǹkan tí Gbémi sọ fún mi nípa Genesis àti ìyàwó ẹ̀. Mo sunkún 2 days to my birthday. Mo sunkún. Mo ní kí ló dé ìwọ Ọlọ́run, ta ni mo ṣẹ̀? Mo wá wò pé kí ni mo lè ṣe. Àǹtí kan wà lórí Facebook. Èmi náà ni mo mọ àǹtí yẹn introduce Genesis. Mi ní dárúkọ àǹtí yẹn, but àǹtí yẹn máa mọra ẹ̀ tó bá ń wò mí. Àǹtí yẹn náà close mọ́ Genesis. Mo pe àǹtí yẹn because mi rẹ́ntí máa sọ̀rọ̀ yẹn fún. Mi ìdẹ̀fẹ́ jẹ́ kọ́rọ̀ yẹn wà nú mi because tó bá wà nú mi, mo máa ṣàṣemáṣe. Mo pe àǹtí yẹn, mo sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún àǹtí yẹn. Ó dùn àǹtí yẹn bẹ̀ mí. Wọ́n ní kí n jọ kí n má sọ nǹkan kan pé kí n jẹ́ kí birthday mi lọ, ipe a máa yanjú ẹ̀. Mo ní àǹtí kò sí nǹkan tá fẹ́ yanjú. Mo kàn ní kí n sọ fún yín ni because tí n bá keep ọ̀rọ̀ yẹn sínú mi. Mo wò pé tí n bá keep ọ̀rọ̀ yẹn sínú mi, ó máa affect mi. Ọjọ́ ayọ̀ mi dẹ̀ ń bọ̀, which is my birthday. Ṣé ń gbọ́ mi? Mo wá sọ gbogbo ẹ̀ fún àǹtí yẹn ṣá bẹ̀ mí. So bá àǹtí yẹn ṣe bẹ̀ mí, alẹ́ ìjọ́ yẹn. Ṣé ń gbọ́ mi? Ṣé alẹ́ ìjọ́ yẹn ṣé ń gbọ́ mi? Alẹ́ ìjọ́ tí mo sọ̀rọ̀ fún àǹtí yẹn, Genesis bá bọ́ sórí pulpit. Ṣé mọ̀? Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ ń pa mi, mo ti gbọ́ everything. Ó tún wá bọ́ sórí pulpit. Ó bẹ̀rẹ̀ sí ní preach. Bí ṣe ń wo tó ń preach báyìí. Inú kan bí mi ni. Ẹ lọ wo first post mi nípa Genesis. Bí ṣe put update nìyẹn pé ta ni ènìyàn Ọlọ́run gangan náà. Ṣé rántí post yẹn? Bí ṣe rí bó ṣe ń preach.
mo dẹ̀ ti rí gbogbo atrocities tó ti commit, gbogbo nǹkan tó ti sọ pa mi, gbogbo ìbàjẹ́ mi tó ti ṣe, couple with gbogbo nǹkan tí mo ti gbọ́ nípa ẹ̀. Mo kàn bọ́ sórí wall mi ni mo kọ ta ni ènìyàn Ọlọ́run gangan náà. Ẹ má gbọ́ o, ẹ má gbọ́ mi o, because nǹkan tí gbogbo yín ò mọ̀ máa jẹ́ kẹ́ mọ̀ láàárọ̀ yìí. Bí n ṣe kọ kíní yẹn pé ta ni ènìyàn Ọlọ́run gangan náà. After 2 hours, ìyàwó Genesis Ṣọlá ó screenshot kíní yẹn, ó send ẹ̀ sí mi. Mo ní gbogbo evidence yẹn lọ́wọ́ mi báyìí o. Bó ṣe screenshot ẹ̀ sí mi, ó sọ pé what is all this? Ó ní what is all this? Ṣé ń gbọ́ mi? Ṣọlá send kíní yẹn sí mi, ó sọ pé what is all this? Ó lóun regret pé òun sọ nǹkan fẹ́ mi. Ẹ má gbọ́, ṣe ti rí guilty conscience. Ta ni ènìyàn Ọlọ́run gangan ni mo put update o. The next thing Ṣọlá ti screenshot tó ti sáré send ẹ̀ sí mi pé kémi wo nǹkan tí mo put update. They monitor my update back to back. They monitor everything I do. Níbi tán hypnotize mi dé nìyẹn. Mi lè sọ̀rọ̀, mo ò lè celebrate àwọn tí mo fẹ́ celebrate. Mi lè kéèyàn tí n bá fẹ́ kí wọ́n monitor mi. Ẹni tó bá ń bájà, mo gbọ́dọ̀ bájà. Ẹni tó bá ń bú, mo gbọ́dọ̀ bú. Ẹni tó bá fẹ́ kí n bú, wọ́n máa sọ pé kí n lọ bú ní. Nǹkan tó bá wọ́n hypnotize mi. Tíyàwó bá ṣe ń command mi, lọ́kọ mo máa command mi. So Ṣọlá ò mọ̀ pé ojú mi ti ká. Bó ṣe send message yẹn ní ẹgbà tí mo kọ pé ta ni ènìyàn Ọlọ́run gangan náà. Ṣé rántí pé mo post? Bí ṣe post ẹ̀, Ṣọlá screenshot. Wọ́n máa ń fẹ́ hold mi, wọ́n máa ń fẹ́ show mi, wọ́n fẹ́ jẹ́ kí n ṣe a lot of things. Mi lè kí àwọn tí mo fẹ́ kí, ẹni tó bá ń bájà mo gbọ́dọ̀ bájà ni. So ìtorí ẹ̀ ni mo ṣe wà surprise fún gbogbo àwọn olórí burúkú ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ tó update kiri nǹkan tó máa ń ṣe ni. So bí ṣe update kíní yẹn, Ṣọlá screenshot, ó send ẹ̀ sí mi. Bínú ṣe bí mi nìyẹn pé àbó lórí burúkú ni Ṣọlá yìí ni. Ṣó mọ nǹkan tí ọkọ ẹ̀ ṣe ni? Bí Ṣọlá ṣe send update yẹn sí mi pé what do you mean by this? Kí lè mi mean by update mo send sóhun? Mo wá mú gbogbo screenshot, gbogbo chat èmi àti gbé mi. Mo wá send ẹ̀ sí Ṣọlá, mo wá sọ nǹkan kan. Ẹ̀yin tẹ́ ní làákàyè ni mo ń bá sọ̀rọ̀ lórí platform yìí o. Mo wá mú gbogbo, ṣé rí pé mi bá wọn jà, ṣé rí pé mi sọ̀rọ̀, mo dákẹ́ náà ni, mi fẹ́ sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? So bí Ṣọlá ṣe wá challenge mi pé why tèmi ṣe máa put update ta lè níyàn Ọlọ́run gangan náà. Mo wá sọ nǹkan kan fún. Mo wá mú gbogbo chat mi àti gbé mi gbogbo screenshot, everything tí Genesis sọ pa mi. Mo wá send ẹ̀ sí ìyàwó ẹ̀. Bí Ṣọlá ṣe rí, èmi ò wá sọ̀rọ̀, Ṣọlá wá bẹ̀rẹ̀ sí ní pè mí. Bí Ṣọlá ṣe wá ń pè mí, mo wá dá wọn lóhùn. Bí Ṣọlá ṣe wá ń pè mí, mo wá dá wọn lóhùn. Wọ́n wá ń pè mí, wọ́n send the message, wọ́n bẹ̀rẹ̀ sí ní send the message sí gbogbo èèyàn, kọ́ máa pè mí. Gbogbo ọjọ́ yẹn lọ́wọ́ mo wá bẹ̀rẹ̀ sí ní put update. Ṣé rántí that was a day to my birthday. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo ń sọ fún yín o. Mo wá bẹ̀rẹ̀ sí ní put update. Mo update gan, mo fẹ́ ṣóyè yín. Mo update gan fún wọn. Inú ti bí mi pé mo dákẹ́. I don't want to explain because ṣẹ́rí ọ̀rọ̀ ló máa ń mú ọ̀rọ̀ wá. Ọ̀rọ̀ yìí pọ̀ gan. But it's better for Dele to let me walk away than come online to throw shade at me. Dele ṣẹ̀ mi gan, ó ṣẹlẹ́dàá mi. Dele ṣẹ̀ mi gan, ó ṣẹlẹ́dàá mi. It will be better for Dele to keep quiet and walk away. Tí Dele bá fi pé mo máa come online láti máa shade mi, láti máa bú mi. Bí mi náà ṣe máa bọ́ta láti máa tàn mọ́lẹ̀. Mo yìí ní a lot lọ́wọ́. But I'm holding it for the court. But if Dele think he can come out and rubbish me on his platform every day, mo ní gbà fún. Ṣé gbogbo yín rántí? That was on a Saturday, a day to my birthday. Mo wá bẹ̀rẹ̀ sí ní update fún wọn. Ṣọlá wá sá kiri. Kò sẹ́ni tí Ṣọlá ò pè àti Dele. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè everybody. Dele bẹ̀rẹ̀ sí ní pè mí. Pick your phone. I love you. I can't do it. Gbémi is lying. Gbémi, ó tún lọ bá Gbémi náà. Ṣé ń gbọ́? Ó tún lọ bá Gbémi. Genesis tó pè Gbémi. Gbémi náà dẹ̀ ti wá. Gbémi wá, I will put all that chat out. Gbémi náà wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún. Gbémi disrespect Genesis gan. Ṣé mi lè sọ pé mo disrespect Genesis? Gbémi bá bí disrespect ẹ̀ gan. Gbémi gbé ṣépè. Gbémi sọ pé go and return Aunty Buki's money. Ṣebí you said you will return her money. Gbémi boo. I will put everything on the wall. You will see. Gbémi ṣe ó wá bẹ̀rẹ̀ sí ní pè mí. Èmi ò gbé phone wọn because I don't want to be rude to him. I just want to keep quiet. But Gbémi bú gan. Genesis ó lè tí Gbémi sọ pé òun máa gbé mọ́tò lọ fi wó church ẹ̀. Gbémi sọ pé kò ní wọ̀lú ìmọ̀. Tí n bá àní gbogbo ẹ̀ máa gbé síta gbogbo yín máa rí. Because there is a lot that is happening behind the camera. Gbogbo yín ò rí. Nǹkan tí mo sọ lẹ́kọ̀ọ́ fi ń attack me. But let me tell you, millions of you cannot attack me.
Millions of you cannot keep me short. I will continue to say it. I'm creating awareness for people because I know Genesis has done a lot in between and oríṣiríṣi ọ̀rẹ́. Nǹkan tí Genesis ṣe fẹ́mi àti Gbémi, ó ti ṣe fún lots of people náà tó wà nínú Genesis ń bẹ̀. Genesis, ọwọ́ ara ẹ ló fi tú ara ẹ, ọwọ́ ara ẹ ló fi tú jọ ẹ. You had a lot of people, God sent people that are supporting you, but ó fi ọ̀kánjúà, ó fi olè wà àtìyàwó ẹ fi tú jọ ká. Ṣé ń gbọ́ nǹkan tí mò ń sọ? Ó bá bẹ̀rẹ̀ sí ní send message sí wọ́n jọ yẹn. Wọ́n wá ń pè mí. Ìjọ yẹn ni gbogbo yín bẹ̀ mí tẹ́ ń sọ pé Sister Bukky, they have hacked your phone. They didn't hack my phone. Nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́ ni gbogbo yín ò mọ̀. Wọ́n ṣá ń pè mí, ìyàwó ẹ̀ bẹ̀ mí, gbogbo àwọn ọmọ church ẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè mí because they knew. Do you know why they were calling me to beg me that day? Because they know I have a lot. They know I knew a lot and they don't want me to go because they have hypnotized me. Owó tó ń gbà yẹn wọ́n fẹ́ jẹ́ kó lọ. Because nígbà pandemic tí mo send 400,000 sí wọn, mo yìí sọ fún wọn pé ìgbà tí Ṣọlá sọ fún mi pé Genesis kò rẹ́ni support ẹ̀ mọ́, ipe Mama Ajayi ti lọ, gbogbo wọn ti lọ. Mo ní kó má worry, mo ní every month from July máa fi Genesis sórí salary 200,000, ipe máa fi Ṣọlá náà sórí salary 100,000, 300,000 mo sọ pé mo máa fún wọn every month láti July. Ṣé ń gbọ́ mi? So gbogbo yẹn wọn fẹ́ jẹ́ kó lọ. Wọ́n ṣá ń pè mí, gbogbo àwọn tí mo bá sọ̀rọ̀ rí láyé mi ló ń pè mí, ibo kí n jọ kí n má ṣe bẹ́ẹ̀ fún Genesis, kí n bring post yẹn down. Ṣé gbogbo yín gbọ́ mi? Mo ṣá dá anybody lóhùn. Tẹ́ bá rántí jọ́ yẹn pé that Saturday, many people keep calling me. Ṣé rántí tí gbogbo yín sọ pé ṣé mo fẹ́ bà birthday mi jẹ́ ni, ṣé mo fẹ́ bà birthday mi jẹ́ ni. Ṣé rántí? But mi dá gbogbo yín lóhùn. Now, kí ló wá ṣẹlẹ̀? Ìgbà tó wá díjọ́ birthday mi, wọ́n ti plan, ṣẹ́rí bọ́ ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo wọn ti sọ fúnra wọn pé kọ́ má kí mi ní Genesis. Tẹ́ bá lọ wo gbogbo wọn kí mi níjọ́ birthday mi. Ẹ jẹ́ kí n máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín o. Bọ́ ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti ń béèyàn kan jà, wọ́n máa ṣe meeting. Ó ti yé yín? Tó bá ti ń béèyàn kan jà, wọ́n máa ṣe meeting. Wọ́n máa gang up against ẹnìyẹn. Ó dàbí gbogbo wọ́n ti sọ fúnra wọn nínú Genesis, ìyàwó Genesis àti Genesis, wọ́n ti pera wọn pé kọ́ má celebrate mi níjọ́ birthday mi. So ìjọ yẹn mò ń sùn lọ́wọ́ ni. Mo ti rí oríṣiríṣi call àwọn èèyàn ti pè mí. Ṣé mo pé mo sọ fún yín pé mo lọ síbi iṣẹ́ a night before. Àwọn èèyàn ti pè mí. Àwọn èèyàn ti pè mí, ṣé ń gbọ́ mi? Àwọn èèyàn ti pè mí. Àwọn èèyàn ti pè mí pé no, they don't need to believe me. I have the screenshots. I have everything. They don't need to believe me. Even the way Genesis begged me, I have everything. Sunday, just mo ṣe birthday mi, mo ní gbogbo screenshots yẹn. I have it. They can't say I'm lying. And even if they want to say it, let them say it. I have everything with me. Ṣé ń gbọ́ mi? So ìjọ́ birthday mi, mo ti sùn. Àwọn èèyàn ṣá ń pè mí. Genesis, èmi ti sùn. So ìgbà tí máa jí, ṣé wọ́n ti pé mo sọ pé mo lọ síbi iṣẹ́, ìgbà tí máa jí, mo ti rí calls, a lot of calls. Àwọn èèyàn ti pè mí, Bukky, go and watch Genesis. Genesis celebrated you. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́yìn. Ṣé kí celebration ti Genesis ṣe yẹn? Àwọn tó ń follow ìyàwó everybody, wọ́n mọ̀ pé Genesis máa celebrate mi. Ó ti wò pé kí làwọn lè fi bring me down kí n má sọ̀rọ̀. That was the reason for that celebration. So to everyone saying Genesis celebrated you on your birthday and you still came out for him, Genesis didn't want to celebrate me on my birthday. Genesis purposely did that just for me not to talk. And me, I am a very, very emotional person. Báwo yàn ṣe send ibi tí Genesis to celebrate me ẹ mi. Bí n ṣe rí kíní yẹn, I felt weak. Kíní yẹn weak mi gan. Ṣé ń gbọ́ mi? Kíní yẹn weak mi gan. Mi lè ṣe nǹkan kan mọ́. Time tí mo weak kíní yẹn, mommy kan wá fún mi ní gift ńgbà yẹn, Genesia náà làwọn náà. Bí ṣe sọ fún wọn pé wọ́n wá ní kí n má jáde fún Genesis mọ́. Ṣé dẹ̀ wọ́n ti pé mo sọ pé màá jáde ní Monday. Bí ṣe ní mo ní jáde fún Genesis mọ́, mommy yẹn kúnlẹ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ mi. But inside me, mo rò pé mi lè dákẹ́ báyìí. A lot ti ń ṣẹlẹ̀. The truth needs to be told. Or else, these people. Meanwhile, immediately, ìyàwó Genesis ti pè mí. Mo wá gbé phone. Wọ́n tún ti ń bá gbé mi jẹ́ fún mi. Genesis náà wọ́n ti ń bá gbé mi jẹ́ fún mi. Mo wá wò pé nǹkan yìí ò lè continue.
nǹkan tẹ́ ṣe tí mo fi bá yín jà ẹ tún ti bẹ̀rẹ̀ wọ́n ti fẹ́ máa bá gbé mi jẹ́ fún mi wọ́n ti ń ṣe. Are we still online? Okay. Ṣé ń gbọ́ mi? Wọ́n ti ń bá gbé mi jẹ́ fún mi wọ́n tún ti fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní wọ́n tún ti fẹ́ máa bà wá jẹ́ fúnra wa. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀ ìwọ Ọlọ́run? Mo dákẹ́. Genesis ṣáà pè mí lálẹ́ ẹjọ́ yẹn níjọ́ Sunday yẹn. I have all his screenshots. Òun ò lè bà mí jẹ́. Tóun bá bà mí jẹ́ ó ní kóun kú. Tóun bá ní nude picture mi, tóun bá sọ pé òun ní nude picture mi, ó ṣépè fúnra ẹ̀. Mo ní gbogbo screenshots yẹn máa gbé síta fún yín. Tóun bá ṣe kíní kan, your father is my father. Your father is my father. Kíní kan ó ṣáà sọ, I have bought you a land. I have bought you a land in Nigeria. When you come, I will give you the land. Kò fún mi, Genesis ò fún mi 500,000 ló. Irọ́ ló pa tó sọ pé ó fún mi 500,000. Tó sọ pé ó fún mi 500,000 fún birthday mi. Genesis ò fún mi 500,000. Irọ́ ló pa fún yín jọ yẹn lórí platform. Tó sọ pé ó fún mi 500,000. Kò fún mi 500,000 kankan. Mo lè mú GTB account mi síta, máa screenshot, máa fi wọn gbogbo yín. Kẹ́ lọ wo birthday mi. Genesis didn't give me any 500,000. Irọ́ ló pa. 10 kobo báyìí wọ́n fún mi òun àti ìyàwó ẹ̀. Ibi tán greedy dé nìyẹn. No matter what you give to them, they will never give you anything to say thank you. And imagine bí ṣe máa ń ṣe fún wọn tó, bí ṣe ṣe fún wọn tó, bó tẹ̀ jẹ́ pógùn lọ lò. Bí ṣe ṣe fún wọn tó, kò sí one day, even bubu tó kéré jù, bubu 70,000 tó ń tà ready made. Ṣé ń gbọ́ mi? Bubu tó kéré jù, ṣé wọ́n sọ pé give and take lọ́rọ̀ lé ayé? Àbí wọ́n sọ pé give and take òun lọ́rọ̀ lé ayé. Bí ṣe ń ṣe fún yín tó yẹn, mi jẹ́ Ṣọlá àtọkọ ẹ̀ anything rí. Mi jẹ́ wọ́n ní anything rí. Ṣé ń gbọ́ mi? Ṣọlá àtọkọ ẹ̀ mi jẹ́ wọ́n ní anything rí. Ipe kí Ṣọlá ti ẹ̀wọ́ ní ọjà kó sọ pé ẹni tó máa ń ṣe fún wa jẹ́ kí n rán búbù fún, ó like àǹkárá jẹ́ kí n ra àǹkárá fún, kí n ránṣọ fún. Wọn ò ṣe fún mi rí o. They can only take from you. They will never give back. That is one thing with them. I'm not expecting back from them. But ẹni tẹ́ ń ṣe fún, common greeting card, common thank you card, they will never give you. They are like that. Níbi tán stingy, tán wicked dé. Àbí kò yé yín? Tí n bá ń ṣe fún yín sìn, I'm not expecting anything in return. Even tó bá jẹ́ £1 card, tó bá jẹ́ £1 cake. Ṣé I understand nǹkan tí mo sọ? Gbogbo bí n ṣe ná millions of naira fún wọn tó yẹn. Mi gba nǹkan ẹyọ kan rí kan sọ pé thank you. Bí n ṣe lọ sí Èkó tó yẹn, I pay for my hotel. Mommy Tega ló ń gbé mọ́tò fún mi tí mo fi ń wà káàkiri. They didn't give me anything, even a driver. Wọn ò fún mi driver. Mi jẹ́ wọ́n anything. Bí ṣe ṣe fún wọn tó yẹn. For you all to know that they are just users. Anyway, jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Genesis bọ́tánjọ́ yẹn ó celebrate mi gan, but kò yé gbogbo yín. Nǹkan ńláńlá ń ṣẹlẹ̀ lábẹ́, but kò yé gbogbo yín. Bó ṣe celebrate mi, bó ṣe bẹ̀rẹ̀ sí ní celebrate mi báyìí. Àwọn followers, àwọn ọmọọṣẹ́, àwọn ministers àti ìyàwó ẹ̀, wọ́n wá lọ celebrate mi. Gbogbo wọn kí mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní, wọ́n kí mi sórí wall o. Gbogbo wọn send WhatsApp message, lọ́ fi kí mi. Wọ́n ti sọ pé kó má kí mi sórí wall wọn. Ṣé ń gbọ́ mi? Àbúrò ẹ̀ nìkan, Light nìkan ló kí mi sórí wall ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ìyẹn lọ bẹ́ẹ̀. So ìgbà tó di after the birthday, wọ́n wá sọ pé kí n bọ́ta o. Genesis wá sọ ọjọ́ náà pé ṣé mo mọ nǹkan tí máa ṣe ń sìn, ipe tó bá ti dọ̀la, ipọ́la tí mo fẹ́ ṣe show yẹn, ipe kí n kàn bọ́ta, kí n sọ fáwọn èèyàn pé dádì mi ní eléyìí o, mi lè bá dádì mi jà, mi lè ṣe kinní kan. Mo ní mo ti gbọ́, mo ṣáà bẹ́, èmi náà bẹ́, ó bẹ́ mi, èmi náà bẹ́, ó bẹ́ mi nínú inbox yẹn, èmi náà bẹ́. Níwájú Ọlọ́run lóòótọ́, ìgbà tó dẹ̀ díjọ́ Monday, ẹ lọ wo appreciation video mi. Bí ṣe bọ́ta mo sọ pé ẹ mọ̀ ìgbà tí mo ṣe appreciation tán, mo ní dádì mi àti mọ́mì mi, mo bẹ̀ dádì mi àti mọ́mì mi, ṣe rántí. Mo ti gbọ́ mọ́mì Dr. Busola. Nǹkan kan ṣẹlẹ̀ ní mà. I didn't purposely come out. Genesis came online yesterday to be throwing shades at me. He was really insulting me yesterday. Èmi ni máa ń sọ pé world best. Ó bú mi lánàá, ó sọ pé tó máa ń sọ pé world best. Don't believe them. Ṣé ń gbọ́ mi? Ẹ lọ wo video yẹn. Go and watch that video. The more Genesis will come out for me to throw shade, the more I will be coming out to bring more evidence out. A man of God should be preaching the word of God, not throwing shade, not attacking people, not listening to what we are saying. He's a man of God. When he listens to what we are saying, what time has he got to listen to God? That means all his stupid prayers, all his atomic bastard, it is all fake. Olori buku.
When you have time to listen to all fracas on social media, what time do you have, Genesis, to listen to God? And you will come out every night to do your atomic bastard, atomic mattress, atomic scammer, atomic ole, oloju kokoro, olori buruku, ole. Ṣé ń gbọ́ mi? Ó ṣáà ní kí n bọ́ta kí n lọ ṣe show ńjọ́ kejì kí n sọ pé mo love daddy mi kí n lọ bẹ̀ òun mo dẹ̀ ní mo ti gbọ́. Wọ́n tún ti tọ́ nǹkan lá èmi náà bá bọ́ta lóòótọ́. Ṣé rántí appreciation video yẹn? Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Mo dẹ̀ sọ pé daddy mi ẹ má bínú, ṣé rántí tí mo bẹ̀ wọ́n. Even during that video chat, ṣé rántí pé somebody text a message tó sọ pé are you not talking about Genesis again? Tí mo sọ pé o lọ gbé bàbá ẹ̀ síta, o lọ gbé bàbá ẹ̀ síta kó máa bu. Ṣé rántí gbogbo nǹkan tó ní kí n ṣe ni mo ṣe ń jọ yẹn. Mo ṣáà bẹ̀ wọ́n. Bí n ṣe bẹ̀ wọ́n tán, look at how manipulate Genesis can be. Ṣé rántí? Mo ń bọ̀. Ṣé rántí? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Mo ti block ẹ ẹ ṣé. So tẹ́ bá rántí jọ́ yẹn mo bọ́ta mo ṣe appreciation video mo bẹ̀ nǹkan tó sọ pé kí n sọ ni mo sọ. Mo bẹ̀ gbogbo yín. Mo ní mo ṣáà sọ̀rọ̀. Ṣé tí bí ṣe tán Genesis wà manipulative gan. Ṣé rántí pé ṣé gbogbo yín rántí pé bí ṣe tán jọ́ yẹn mo tún bọ́ta mo ṣe another video. Ṣé rántí? Sister Vivian, what's the name of that lady in America? Please, can you help me to type her name? Bí ṣe video yẹn tán. Ṣé gbogbo yín rántí pàtijọ́ tí mo ti ń sọ̀rọ̀? I never call Genesis a rapist. Big girl kan l'America, mo ti block girl yẹn náà. Big girl kan l'America, bó ṣe put update nìyẹn fún mi. Wọ́n screenshot update yẹn because mo ti block girl yẹn. Bí ṣe video tí mo fi bẹ̀ Genesis tí mo fi kí gbogbo yín tán. Big girl kan l'America ṣe put update fún mi nìyẹn tó sọ pé one time she will be your daddy. One time Genesis will be your daddy. One time money update yẹn náà I will put up that update. Akinboboye, thank you very much. Akinboboye ni girl yẹn jẹ́. Bí ṣe show mi tán girl yẹn put update. One time he will be your daddy. One time he will be a rapist. I never call Genesis a rapist. Gbogbo bí ṣe sọ̀rọ̀. Genesis ti lọ rojọ́ fún girl yẹn because mo gbọ́ pé Genesis máa ń gbowó lọ́wọ́ girl yẹn náà bí ṣe gbọ́. Genesis ti lọ rojọ́ fún girl yẹn kéré. Ọ̀rẹ́ Kàfáyà ni Kàfáyà tó ti fẹ́ Genesis with ex Genesis. Ọ̀rẹ́ Kàfáyà ni girl yẹn Àdùfẹ́. This same Àdùfẹ́ náà wọ́n ti rojọ́ ẹ̀ fún mi o. Reason tí mo fi hate Àdùfẹ́ nìyẹn. Ṣọlá ti wá sọ̀rọ̀ Àdùfẹ́ fún mi. Ipa Àdùfẹ́ máa ń rojọ́ mi fún Genesis. Genesis náà dẹ̀ ti rojọ́ Àdùfẹ́ fún mi. Àwọn ló jẹ́ kí n mọ̀ pé ọ̀rẹ́ Kàfáyà l'Àdùfẹ́. Ṣé ń gbọ́ mi? Mi mọ̀ Àdùfẹ́ rí. Tẹ́ bá rí tí mo hate anybody ní Genesis Global. Genesis àti ìyàwó ẹ̀ ló ń bá wọn jẹ́ fún mi. Ṣé kò tí mo sọ yẹn Àdùfẹ́ put update yẹn jọ yẹn. One time he will be your father. One time he will be a rapist. I never call Genesis a rapist. Àdùfẹ́ kan update ni. Bí ṣe rí update yẹn. Mo wò pé Genesis team play game ń bí báyìí. Genesis team play game ní bí báyìí. Bí ṣe rí update yẹn. Tẹ́ bá rántí pé bí ṣe appreciation birthday mi tán. Mo bọ́ta lẹ́sẹ̀kẹsẹ̀ ṣe rántí. Bí ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Ṣé rántí? Bí ṣe bọ́ta padà nìyẹn bí ṣe rí update Àdùfẹ́ pé did I ever call Genesis a rapist? As a matter of fact, Àdùfẹ́ gangan ló kọ́kọ́ pé Genesis ní rapist. Genesis dẹ̀ lọ parọ́ f'Àdùfẹ́ ni. Ipe mo pè òun ní rapist just because Genesis mọ̀ pé ọ̀rọ̀ rape máa jáde eventually because mo ti send gbogbo nǹkan tí Gbémi Bábí send sí mi. Mo ti send ẹ̀ sí ìyàwó Genesis. So wọ́n ti rí pé Genesis rape Ayọ̀mídé nínú chat yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn wọ́n ti rí pé lóòótọ́ ni Genesis rape Ayọ̀mídé nínú chat yẹn. So Genesis fẹ́ lo fast number fún wa ni. Ó wá sáré lọ sọ f'Àdùfẹ́ pé èmi pé òun ní rapist. Mi pé Genesis ní rapist because èmi ò sọ nǹkan kan. Ṣé nǹkan tí mo sọ yẹn ṣé ẹ ń get nǹkan tó ń ṣẹlẹ̀ ṣá? Bí ṣe rí tí Àdùfẹ́ put update yẹn mo wò pé if I don't act fast these people are gonna wọ́n máa gbé gbogbo ẹ̀ wọ́n máa gbé sí mi lórí bí ṣe pé Gbémi nìyẹn mo ní Gbémi Bábí this is what is happening àwọn people wọ́n máa yí ọ̀rọ̀ yìí wọ́n máa twist it for who they are gonna twist. Thank you very much Mommy Ellen, I told you everything, God bless you. Mo wò pé àwọn people yìí wọ́n máa twist gbogbo ọ̀rọ̀ yìí wọ́n máa turn around fún wa a máa wá jẹ̀bi mo ní Gbémi we have to act fast. Reason I told you all that day I started talking about Genesis. Ṣé nǹkan tí mo sọ yẹn nǹkan tó mú mi tí mo fi bẹ̀rẹ̀ sí ní put everything
síta láàrin mi àti Genesis nìyẹn because mo rí pé wọ́n ti fẹ́ máa manipulate everybody, wọ́n ti fẹ́ máa yí ọ̀rọ̀ yẹn, wọ́n ti fẹ́ máa turn it against us. Ṣé nǹkan tí mo sọ yẹn? Now bí ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ yẹn síta nìyẹn. Ṣé ń gbọ́ mi? Mo bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ because tí n bá tètè sọ̀rọ̀ ṣó ti yẹn. Now bí ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Mo wá tí sọ̀rọ̀ mi tí sọ̀rọ̀ ńjọ́ yẹn gan ṣé rántí mo kàn sọ pé Àdùfẹ́ jẹ́ kó rí ẹ pé o ṣé mo pe Genesis ní kinní kan ní ṣé rántí mi tí sọ̀rọ̀ tán. So ìjọ́ kejì bí Victor ti kọ́kọ́ pè mí, Victor tó wà ní America, Victor ti send message sí mi pé kí n jẹ́ ká sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Genesis tí mo sọ kò yé òun, mi dá Victor lóhùn because throughout tí mo fi pé update síta fún Genesis àwọn èèyàn ń pè mí but God sees my heart, mi ìròjọ́ fẹ́ ní kankan because mo wò pé this thing can still be resolved until gbà tí mo wá rí game tí Genesis in play. Ṣé ń gbọ́ mi? Mi dá Victor lóhùn lóòótọ́. Ìjọ́ ká ní mo sọ̀rọ̀ níjọ́ Monday, ìjọ́ Tuesday bí Victor ṣe bẹ̀rẹ̀ sí ní update nìyẹn. Meanwhile ìgbà tí mo kọ́kọ́ update fún Genesis pé mo máa jáde Monday, Genesis lọ bá àǹtí kan mi ní dárúkọ àǹtí yẹn close mọ́ mi gan. Wọ́n dẹ̀ sọ pé kádi tí ba lè gbọ́rọ̀ la ṣe máa ń sọ̀rọ̀ lójú ọmọ ẹ̀. Genesis lọ bá àǹtí yẹn pé kán wọ́n ní mi ipe tèmi bá gbé ẹni blogger jáde fóun, ó sọ pé Sọjí àti Victor wọ́n wà ńbẹ̀ náà tó máa jáde fún mi. Ṣé ń gbọ́ mi ṣá? Wọ́n sọ pé Sọjí àti Victor òun náà ní wọn tó máa jáde fún mi. Bí a kò mọ̀ pé àǹtí yẹn máa sọ fún mi, bí ó dẹ̀ fẹ́ jẹ́ kí n mọ̀ náà ni just because mo wá ń dákẹ́ fún Sọjí, bí ó fi pé òun lè fi Sọjí threaten mi. Ṣé ń gbọ́ mi? Genesis sọ fún àǹtí tí mo mọ̀ dáadáa ni. Ó sọ fún àǹtí yẹn pé tèmi bá jáde fóun, òun máa yọ Sọjí àti Victor, àwọn ló máa blog èmi náà. Genesis sọ lóòótọ́ àjẹkálẹ̀ ni ọmọ kú lánàá. The next day lóòótọ́ ìjọ́ Tuesday mo ti rí tí Victor ti bẹ̀rẹ̀ sí ní bú mi. Victor update fún mi mi tí sọ̀rọ̀ rárá, mi tí sọ anything. Ìtorí gbogbo yín sọ pé kí ló trigger gbogbo kíní ni mo ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yìí o. Mi tí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Genesis o, mi tí sọ nǹkankan. Victor ti update fún mi. Photo tí mo fún Ṣọlá ti lọ fún Victor ti bẹ̀rẹ̀ sí ní bloggy bàbá ọmọ mi 17 years tí mo ti fi fẹ́ tèmi àti bàbá ọmọ mi ò ti sọ̀rọ̀ mọ́ ni. Wọ́n bloggy bàbá ọmọ mi, wọ́n ti bloggy bàbá ọmọ mi àti ìyàwó ẹ̀. Ṣé gbogbo yín rí? Because gbogbo yín blame me pé why did I come out? Why am I talking? Mi tí sọ̀rọ̀ Genesis ẹ lọ wò. Monday ni mo attack girl yẹn. Mo dẹ̀ sọ pé kó má push me. Má lọ repost gbogbo video yẹn. Mo sọ pé kó má push me. Ipe tó má push me, I will talk. The next thing, Genesis lọ gbé Sọjí, ó ti lọ gbé Victor lọ gbé bàbá ọmọ mi. Gbogbo yín náà ẹ fira yín sí shoes mi. En tí mo ti fẹ́ 17 years ago. Ó ti lọ lọ́nà èmi náà ti lọ lọ́nà mi. Ẹ lọ gbé en tí mo ti fẹ́ 17 years ago àti ìyàwó tuntun tó ti fẹ́, ẹ wá bẹ̀rẹ̀ sí ní blog ẹ. Who does that? Please tell me who does that. Bí ṣe rí yẹn báyìí mo kàn bẹ̀rẹ̀ sí bí mi náà ṣe lọ gbé blogger mi nìyẹn. Àbá bẹ̀rẹ̀ sí ní blog wọn. They started the blogging first and I followed up. So bí ṣe wá wò pé if I keep quiet and don't say what is happening, Genesis is gonna turn everything round and it's gonna be on me. Mo dẹ̀ sọ fún Gbémi, mo ní Gbémi, we have to act now. That was when I started coming out for Genesis. That was when I started coming out for Genesis. Tí mo bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tó ṣẹlẹ̀. Àbí nǹkan tí mo sọ yẹn. Now, ìyàwó ẹ̀ tó wá, mo wá pé ìyàwó ẹ̀ ṣé ń gbọ́. Mo wá pé ìyàwó ẹ̀ ńjọ́ tí mo kọ́kọ́ rí pé Victor blog mi, Victor ṣe video fún mi. Mo pe Ṣọlá. Kẹ́ lè mọ̀ pé I never wanted this thing to escalate. Because gbogbo yín wò ẹ sọ pé ó ti celebrate ẹ, ó ti ṣe. No, wọ́n ṣèkà fún mi lábẹ́. But gbogbo yín ò rí nǹkan tó fẹ́ jẹ́ kí gbogbo yín rí lẹ̀ ń rí. Ìgbà kémi tó bẹ̀rẹ̀ sí ní retaliate bí ṣe rí pé Victor blog mi tó ṣe video fún mi, mo pe Ṣọlá. Mo ní Ṣọlá, mo ní don't push me. Mo ní this guy Victor, mo ní you and I know that he's blogging for your husband. Directly, Genesis ò mọ Victor. Best friend Genesis, Image tó wà ní Nigeria, òun ni ọ̀rẹ́ Victor. Image introduced Victor to Genesis. Ìgbà tí àǹtí Maureen ní bú Genesis ńgbà yẹn ni Image introduce Victor sí Genesis. Ipe kí Victor máa dá àǹtí Maureen lóhùn. Ṣé wọ́n ti pọ́ ti sọ pé kémi dá àǹtí Maureen lóhùn, mi tètè dá wọn lóhùn. Mo dá àǹtí Maureen lóhùn nígbà kan, but later mi wá dá àǹtí Maureen lóhùn mọ́ because mo kọ̀ wò pé I cannot be fighting for everybody. Yèyé Judy tó ń bú mi lẹ́ni, Yèyé Judy tó ń jà lẹ́ni, Yèyé Judy gangan pẹ̀ láwọn tó wá bá mi gbà pé Sister Bukky, you cannot fight for Dele. Dele has a lot in his hand.
Yeye Judy, ìtorí ẹlẹ́rọ ọmọ Ádámọ̀ ṣe bà mí. Yeye Judy, you have gone inside my, you have gone to delete all that chat we had together. Yeye Judy, it's just so unfortunate. Yeye Judy, ó dùn mí gan because Yeye Judy, ó pẹ̀lú àwọn tó sọ pé kí n fi Délé sílẹ̀ kí n jẹ́ kí Délé máa lọ pé Délé is not a good man. Yeye Judy, you told me this last year. Yeye Judy, you told me this last year. Why will you now come out? Come and castigate me when I started talking, Yeye Judy. It is so unfortunate. Ayé ló máa sọ pé Adégún, àwọn ló tún máa sọ pé Adéògùn. Yeye Judy, you remember you told me pé òun àtàdé tóun yẹn gan, ipe nǹkan kan ṣẹlẹ̀ láàrin òun àtàdé tóun. Ipe but ó tí fẹ́ sọ fún mi. Yeye Judy, you told me a lot about Genesis himself. Why did you now go out there and start, you know, pretending? A lot of people don't pretend to attack me leni. They are wicked. What is song nǹkan tí ò dá nípa Délé fún mi? Láti last year tí Délé ti lọ bá Sọjí, not ti wá bá mi pé kí n fi Délé sílẹ̀. Délé is not a good man. He's not a man of God. Ẹ jẹ́ kí n má sọ̀rọ̀ mi lọ. Mo wá pè Ṣọlá ńjọ́ yẹn. Mo sọ pé Ṣọlá, máa yìí ń ṣe fídíò fún mi. Kí ló dé ṣe fẹ́ kóra yín síta ni? Why is this man making a video for me? Money, you know this man. Ṣọlá dẹ̀ pariwo, no, sorry. Ọba ni mo kọ́kọ́ pè. Ọba can bear me witness. Ọba PA Genesis mo kọ́kọ́ pè. Mo ní Ọba, look at what they are doing. Mo ní King. Mo ní King tí ń ṣe. Mo ní King tí ń ṣe video fún mi. Mo ní King tí ń ṣe video fún mi. Mo ní why ti King mo sọ fún Ọba ṣá bẹ̀ mí, Ọba bẹ̀ mí gan, bá ní kí n jọ kí má bínú. Òun máa lọ bá ìyàwó Genesis nsìn pé wọ́n máa sọ fún kó bring video yẹn down. Ṣé ń gbọ́ mi? Mo wá rí pé Ọba ò tí get back sí mi bí ṣe pé Ṣọlá fún ara mi nìyẹn. Mo ní Ṣọlá, mo ní King is doing a video for me. Mo ní why tó ṣe ń ṣe video fún mi? Mo ní ṣe fẹ́ yí ọ̀rọ̀ lé mi lórí ni. Mo ní me and you know what is happening. Why is Genesis telling King to make a video for me? Ẹ mọ̀ nǹkan tó ṣe sọ pé King sáré ṣe video fún mi jọ yẹn. Wọ́n fi pé tí King bá ṣe video yẹn máa dákẹ́ mi nílé sọ̀rọ̀ mọ́. So I won't be able to say anything again. All this revelation will not come out. Am I communicating? Ṣọlá wá sọ pé òun ò mọ̀ nǹkan kan pa pé òun máa lọ sọ fún Image kó sọ fún King pé kó mú video yẹn wálẹ̀ pé kó má ṣe video fún mi. Àṣerọ́ ló ń pa fún mi. Àṣerọ́ ló ń pa fún mi. Àṣegbà tó sọ́tọ̀ wọ́n ti fi mí ṣe yẹ̀yẹ́ lẹ́yìn èèyàn kan tó wà ńbẹ̀ ìgbà tí gbogbo wọn wà Ọba Genesis àti Ṣọlá wọ́n pe Image náà wọ́n ní wọ́n wá ń sọ̀rọ̀ èèyàn kan wà nínú church yín bẹ̀ yẹn ó wà nínú ilé yín tó ń sọ̀rọ̀ fún mi. Ẹ jẹ́ kí n sọ fún yín láàárọ̀ yìí. Ó ní bí ẹni yẹn wá pè mí pé ṣé mo pe Ṣọlá ń sìn pé tí mo sọ pé wọ́n máa mú fídíò wálẹ̀ mo sọ pé yẹn ó ní kí n má lọ bá Ṣọlá mọ́ ó ní bó ṣe wá ń bá mi tó ń fẹ́ atẹ́gùn sí mi bẹ́ẹ̀ lọ ṣe ń plan nǹkan tó máa ṣe fún mi lẹ́yìn. Mo ní kí ló irọ́ ló pa. Ó ní bí ṣe bá Ṣọlá sọ̀rọ̀ tán gbogbo wọn àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n sọ pé èmi ń tanra mi pé fídíò tèmi fẹ́ jẹ́ kán mú wálẹ̀ yẹn pé wọ́n ní mú wálẹ̀ pé àwọn ti rí pé nǹkan tí Tony ń ṣe yẹn ń dùn èmi pé àwọn máa sọ pé kí King continue kó máa ṣe nǹkan tó ń ṣe. Ṣé ń gbọ́ mi? So bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn báyìí èmi náà wá wò pé mi ní dákẹ́. Mo bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ń pa wọn. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó fa ọ̀rọ̀ tí mò ń sọ ń pa wọn nìyẹn. Àṣẹ Genesis àti Ṣọlá wọ́n tún ti lọ wá èèyàn kan tó máa lọ bẹ Gbémi Bábì. Wọ́n tún ti lọ pè èèyàn kan kó lọ bẹ wọ́n lọ pé bọ̀dá kan ní Ìbàdàn tó mọ Gbémi Bábì. Wọ́n ní kó bá wọn bẹ Gbémi Bábì. Èèyàn ló burú jù o. Gbémi Bábì tájọ sọ̀rọ̀ tájọ ṣe nǹkan tó ti bí Gbémi Bábì gbàgbé pé mo ní àwọn evidence lọ́wọ́ ni. Wọ́n wá lọ pé Gbémi Bábì lẹ́yìn. Nǹkan tí mo sọ fún Gbémi Bábì wọ́n tún ti lọ sọ fún Gbémi Bábì. Wọ́n wá pé bọ̀dá kan tí Gbémi Bábì mọ̀ ní Ìbàdàn. Àwọn Gbémi Bábì, Ṣọlá, Genesis, bọ̀dá tó wà ní Ìbàdàn yẹn àti Gbémi Bábì wọ́n ṣe meeting. Ṣóyè yín wọ́n ṣe meeting. Wọ́n bẹ̀ra wọn. Wọ́n jẹ́ kémi mọ̀ ìpọ́n bẹ̀ra wọn o. Later ni mo gbọ́ pé wọ́n ti bẹ̀ra wọn. Genesis àti Gbémi Bábì wọ́n ti unblock ara wọn. Ayé ló burú jù. Ṣé ń gbọ́ mi àbẹ́ dáhùn? Ẹ sáfáyé tẹ bá ráyé. Gbémi Bábì àti Genesis àṣẹ wọ́n ti unblock ara wọn. Ṣé ń gbọ́ mi? Bí Ṣọlá tún ṣe padà lọ sọ fẹ́yàn kan nìyẹn. Ṣé ń gbọ́? Ṣọlá tún padà lọ sọ fẹ́yàn kan pé ṣọ́n rí pé mi ni mo stupid jù. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o. Mi tún fẹ́ sọ̀rọ̀ náà o. Ṣé mi pé fídíò kan ni mo yìí ṣe fún Genesis. Bí Ṣọlá ṣe tún lọ báyàn kan nìyẹn pé ṣọ́n rí pé mi ni mo stupid jù. Ipe òun lòun máa lose láì ṣe mi. Ó wá lọ sọ fẹ́ nìyẹn pé ṣọ́n rí pé
àwọn àti Gbémi ti parí ìjà ipe even Gbémi ti bẹ àwọn èmi dẹ̀ ti gbọ́ pé àwọn ló bẹ Gbémi ṣùgbọ́n Ṣọlá lọ sọ fẹ́ni yẹn pé Gbémi ti bẹ àwọn ṣé ń gbọ́ mi ipe Gbémi ti bẹ àwọn pé àwọn ti parí ìjà pé as a matter of fact gan Genesis ti unblock Gbémi pé wọ́n ti unblock ara wọn mi sọ pé kọ́ má parí ìjà ẹ má ṣì mí gbọ́ mo wá jókòó mo pé ayé mà ní ká o àbí Gbémi kọ́ ló wá sọ̀rọ̀ fún mi ni Gbémi fún mi láwọn evidence ó screenshot fún mi wá ìtọ́ tún ṣe bí ṣe pé Gbémi nìyẹn ẹ̀dẹ̀ mọ́ èmi má aṣàjẹ́ má sẹ́ni mi mo bá pe Gbémi mo ní Gbémi ń gbọ́ wọ́n sọ pé wà táwọn Genesis ti parí ìjà wọ́n sọ pé ẹ ti parí ìjà pé ẹ ti bẹ̀rẹ̀ yín Gbémi bá flare up ayé wọn ò ní dá kíní kan òun máa ṣe kíní kan sìn òun máa pe bọ̀dá kí ló kọ bọ̀dá yẹn nìbàdàn náà òun máa pe bọ̀dá yẹn sìn lóòótọ́ wọn pe àwọn òun dẹ̀ ní kó òun dáríjì wọn ṣùgbọ́n ṣé òun bẹ̀ wọ́n ni ṣe báwọn ló bẹ̀ òun I was shocked meanwhile Gbémi ò sọ ilé ìfẹ́ mi o ẹni tó máa ń sọ̀rọ̀ fún mi nínú ilé wọn yẹn ló sọ fún mi I was shocked when Gbémi sọ pé àwọn ti parí ìjà pé wọ́n bẹ̀ òun ni òun ò bẹ̀ wọ́n mo bá rẹ́rìn mo ní okay no problem òun dẹ̀ máa block ẹ̀ ń sìn òun máa block ẹ̀ ń sìn àbí kan tí mo sọ yẹn ṣé ń gbọ́ mi sister Vanessa Pitt good morning ma ṣé kan tí mo sọ yẹn Gbémi bá ní òun máa block ẹ̀ ń sìn mo bá dákẹ́ mo bá ń wò ipe ayé mà níkà o ayé mà le o kí ló dé táyé rí báyìí mi sọ pé kẹ́ má parí ìjà èmi náà lè experience mi pẹ̀lú ẹ̀ mo ní gbogbo nǹkan mi pẹ̀lú ẹ̀ the next thing ṣé kí n shock yín sister Maureen bá ń ṣe fídíò ǹjọ́ yẹn ẹran tíjọ́ tí sister Maureen sọ pé Genesis ti bá mi sùn lẹ́ẹ̀mejì ipò bá Gbémi náà sùn mo bá send message sí pé mi pé Gbémi mo send no ìgbà táwọn tí Maureen kọ́kọ́ put update pé àwọn fẹ́ wá ṣe fídíò fẹ́mi àti Gbémi mo bá send screenshot kíní yẹn fún Gbémi pé Gbémi kí ló ń ṣẹlẹ̀ kò dá mi lóhùn mo bá tún send message sí Gbémi pé Gbémi can we talk ìgbà tá tí Maureen ṣe show yẹn tán mo send message sí Gbémi mo ní Gbémi can we talk the next thing tí Gbémi sọ fún mi ni pé the police ipe police sọ pé kó má báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀ mo ní ẹ gbà mí ó ti di bẹ́ẹ̀ fún Gbémi bábí ló sọ eléyìí o ó ní police sọ pé kó má báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀ mo ní kí ló kọ police pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ Gbémi mo ní evidence ẹ lọ́wọ́ mo ní gbogbo nǹkan lọ́wọ́ àbó ti gbà pé mo ní nǹkan kan lọ́wọ́ ni mo bá ní okay mo bá sọ fún Gbémi mo reply Gbémi mo sọ pé okay pé exactly sister Moge they wanted to use fast one for me but orí mi le gan ẹlẹ́dàá mi le gan ẹlẹ́dàá mi ò gbà bọ̀dẹ̀ ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ they wanted to turn it round against me the same thing happened to Bùnmi Ọmọbùwà sister Bùnmi Ọmọbùwà I'm not supposed to mention your name the same thing happened to Bùnmi Ọmọbùwà Genesis did the same thing to sister Bùnmi Ọmọbùwà sister Bùnmi Ọmọbùwà updated for him that day all manipulate gbogbo wa we turned against Bùnmi Ọmọbùwà ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ nǹkan tó ṣe fún Bùnmi Ọmọbùwà òun ló fẹ́ ṣe fún mi but Ọlọ́run jù wọ́n lọ ṣé ń gbọ́ mi Gbémi bábí wa sọ pé police sọ pé kóun má bẹ́ẹ̀ ní kọ́kọ́ sọ̀rọ̀ mo wò pé kí ló ń ṣẹlẹ̀ mo wá sọ pé okay mo wá sọ kankan ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì bí ṣe ní kí n send message sí Gbémi pé whatever tó bá ń ṣẹlẹ̀ just ignore Maureen ṣe mọ̀ èmi fẹ́ send message sí Gbémi pé whatever táǹtì Maureen bá sọ just ignore sister Maureen ṣe mọ̀ wípé kí n reassure ẹ as a sister can I shock you all can I shock you mo bá rí pé Gbémi tún ti block mi lórí Gbémi ti block mi lórí WhatsApp again mo ní what Gbémi blocked me again this is not gonna repeat itself the second time mo wá pe àwọn àbúrò mi kan tán wà lórí WhatsApp Gbémi mo ní ẹjọ́ bá mi wo Gbémi ṣé Gbémi block mi ni àbó ti deactivate account sister Temitade Gold good morning ma ẹjọ́ ẹ má bínú pé mo dá ọkọ gbogbo yín o tí bá ti mi wo screen so tójú mi bá ti lọ sí screen ni máa ń rí àwọn tó ń kí mi ni mo ṣe ń dárúkọ wọn o not that pé gbogbo yín mo ignore yín o you all are wonderful you all are well appreciated mo wo bí tí mo ti ń bá yín sọ̀rọ̀ but tójú mi bá ti lọ síbẹ̀ once ni máa orúkọ tí n bá rí ní time yẹn ni máa dárúkọ so ẹ má fi pé mi ò dárúkọ yín o I respect everyone on this platform ṣé ń gbọ́ so ìgbà tó wá ṣẹlẹ̀ ṣé ń gbọ́ mi mo wá pe àwọn àbúrò mi kan mo ní
gbogbo yín lẹ wà lórí WhatsApp gbé mi ẹ jẹ́ bá mi wò mi rí gbé mi bíbá mi rí photo ẹ bá mi wò nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ní kí ló ṣẹlẹ̀ mo ní ẹ kọ́kọ́ bá mi wò kí ni nǹkan tó wà lórí profile picture gbé mi wọ́n bá wò lóòótọ́ wọ́n ní wọ́n bá sọ nǹkan tó wà ńbẹ̀ wọ́n ní kí ló dé mo ní gbé mi má ti block mi wọ́n ní kí n send message mo dẹ̀ send message sí lẹ́sẹ̀kẹsẹ̀ lóòótọ́ message yẹn kàn mark kò deliver wọ́n náà ti bókì kí ló ṣe yẹn àti gbé mi tó tún block yín mo ní mi mọ̀ mo no ga o mo dẹ̀ filẹ̀ mo wá dá sí mọ́ mo wá ta sí mọ́ ṣó ti yẹn mo kàn mọ̀ nínú mi pé maybe she forgot I have a lot now ẹ bá mi bí Genesis what transpired between him and Gbemi and Shola because Shola ti sọ fún mi but ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ Shola told me a lot but I am not gonna come here to talk about it but I have a lot of things with me anytime tí Genesis bá ń jáde tó bá ń ṣe fídíò fún mi mo máa jáde mo máa sọ̀rọ̀ gbogbo nǹkan tó transpire láàrin mi àti Genesis gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún Genesis yìí bẹ̀ mí now I will put everything out for you to see àbí nǹkan tí mo sọ yé yín ṣé nǹkan tí mo sọ yé yín it is just quite unfortunate this video wouldn't have happened but it happened because Genesis kept coming out to throw shade at me Genesis ẹ lọ wo video tó ṣe lánàá ó sọ pé mo máa pè ẹ́ ní world best àwọn ló máa pa ẹ́ àwọn ni Judasi àwọn ni ìkà èmi ni Genesis ń bá wí èmi nìkan ni máa ń pè Genesis ní world best Genesis let me put this straight to you now I am calling you world best then because I never knew who you are I never knew you were this wicked I never knew you were not called Genesis Ọlọ́run ò pè ẹ́ ìwọ ló pera ẹ́ and I will keep on saying it Genesis o kì í ṣe wòlíì iná wòlíì ìkà wòlíì burúkú wòlíì ológun òun ni ẹ́ Délé ó sọ kíní kan jọ́ kan ó ní ó ṣe kíní kan àforídèpẹ̀nù ni ó ní kò sí èpè tó lè ṣẹ́ fúnra ẹ̀ tó bá dénúlé ó máa dànù tó bá sọ bẹ́ẹ̀ fún mi kí gbogbo nǹkan tó wà láyé ẹ̀ kó má rí Délé your time is up the more to bá lọ sórí pulpit to bá lọ throw shade sí mi àbí anybody I will come out for you and give it to you I have a lot to talk about I have a book to make about you am I communicating and listen good now I want to tell you all many people are putting a video out there many people are putting video out there àwọn video tí mo ti praise Genesis rí àwọn video tí mo ti ṣe rí of course mi lè má tẹ̀lé yàn kí má support ẹ̀ I never knew who he was that was when I was supporting him I never knew who he was that was when I was celebrating him I never knew who he was ìtorí ẹ̀ ni mo ṣe máa ń fi gbogbo ayé mi jà fún because Genesis he showed me another person of who he was àṣé nǹkan mi ló jẹ́ òun àti ìyàwó ẹ̀ and anytime tí n bá bọ́ta tí n bá wá jà àbí tí n bá wá bú àwọn èèyàn tó ń bú Genesis told me to come out Genesis is always telling me to come out for those people Auntie Maureen Genesis ló ní kí n jáde fún ìyá àjọ Genesis ló ní kí n jáde fún Shinkolomo Genesis ló ní kí n jáde fún anybody tó bá ń bú Genesis tí n bá jáde fún àwọn ló ní kí n jáde fún ìyá àbí kan tí mo sọ yẹn Genesis ló bá ní kí n jáde fún gbogbo anybody tó bá ń bú Genesis ṣé nǹkan tí mo sọ yẹn anybody tó bá ń bú Genesis ló máa ń sọ pé kí n jáde fún wọn mi kí n dédé jáde ibi tó ti bẹ̀rẹ̀ sí ní 8 mi ṣó ti yẹn wọ́n ti lọ bá Sọjí ní November ṣé mo pé after November Sister Maureen tún jáde ìgbà yẹn ni Sister Maureen sọ pé Genesis ń bá ìyá ẹ̀ sùn nǹkan tó mú mi tí mo lọ bed Auntie Maureen jọ yẹn nìyẹn Genesis wá sunkún bá mi mo ní screenshot gbogbo kinní yẹn Genesis wá sunkún bá mi ó ní wọ́n ti ń sọ gbogbo nǹkan láti jọ ẹ̀ ó ní eléyìí tá Auntie Maureen sọ ẹ̀ ó dùn òun gan mo ní kí náà sọ ó ní Auntie Maureen sọ pé òun bá ìyá òun sùn ìtorí ẹ̀ mo ṣe ní kẹ́ mú allegation yẹn dání dáadáa òótọ́ ni Genesis bá ìyá ẹ̀ sùn ó ní Auntie Maureen sọ pé òun bá ìyá òun sùn
ó ní nǹkan tó dẹ̀ ń dùn òun jù nìyẹn mo dẹ̀ sọ fún mo ní bàbá mo ní ẹ má jẹ́ ká fìjà jà o mo ní mi ò lè bọ́ta jà meanwhile ìgbà kan náà tí Maureen jáde fún Genesis gan Ṣọlá ló dìídì pè mí láàárọ̀ ọjọ́ yẹn ó ké sí mi lọ́rùn ni that was early this year ó ní Maureen tí ń bú bàbá ju wípé kí ni yẹn dẹ̀ affect Genesis ó ní ó affect ẹ̀ gan pé kò lè jẹun kò lè ṣe nǹkan kan wípé kí n jọ kí n bá wọn jáde fún Genesis kí n bá wọn bú mo dẹ̀ sọ fún Ṣọlá ńjọ́ náà mo ní Ṣọlá mo ò lè bú Genesis ẹ ṣe lọ bá Sọjí kó bá yín bú ṣe mọ̀ pé mi ti gbọ́n ṣe rántí pé Sọjí ti ń jáde fún wọn láti November tí Genesis sọ pé Sọjí tó gbàdúrà fún Sọjí tó bú mi fún Sọjí ṣe rántí Ṣọlá pè mí ńjọ́ náà that was in January àti Maureen jáde fún Genesis ńjọ́ yẹn ni Ṣọlá pè mí Ṣọlá tó bá pè mí bọ́ síta kó sọ pé ó pè mí Ṣọlá pè mí láàárọ̀ ọjọ́ yẹn ni tó ń sunkún ó ti sú òun mo ní kí ló dé ó ní bàbá ò lè jẹ bàbá ò lè mu ó no affect bàbá ó no affect Genesis gan ipe Maureen tún ti ń bọ́ta fún Genesis ipe gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ ni Maureen sọ pé ó ṣẹlẹ̀ ó ní àǹtí Búkẹ́ ẹ jọ̀ọ́ you know I'm your sister you know I'm your family ẹ jọ̀ọ́ bó ti ẹ jẹ́ ọkàn ilẹ̀ máa ṣe ẹ bá mi jáde fún Maureen ó dàbí torí ẹ ti dákẹ́ ni Maureen ṣe ń continue mo dẹ̀ sọ fún Ṣọlá ńjọ́ yẹn Ṣọlá tí ń bá sọ fún ẹ pè mí lọ́mọ àlè mo ní Ṣọlá ẹ ṣe lọ bá Sọjí kó bá yín sọ because ṣe mọ̀ mo ní mi fẹ́ sọ mọ́ Maureen is coming out for me meanwhile advice àwọn èèyàn ni mo take ngbà yẹn pé láti November tí Sọjí ti jáde fún tó ti jáde fún mi tí Sọjí máa bú bàbá mi àti November yẹn mo ti sọ pé mi ní jáde fún Genesis mọ́ ẹ dẹ̀ lọ notice lóòótọ́ láti November ni mo ti jáde fún Genesis mọ́ mo dẹ̀ sọ fún Ṣọlá ńjọ́ yẹn mo ní ẹ ṣe lọ pé Sọjí èmi dẹ̀ mọ̀ nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ àbí nǹkan tí mo sọ yẹ ṣé nǹkan tí mo sọ yẹ yín ṣé nǹkan tí mo sọ yẹ yín mo dẹ̀ sọ fún Ṣọlá mo ní kó lọ pé Sọjí èmi dẹ̀ mọ̀mọ́ sọ pé kó lọ pé Sọjí because mo ti decide nínú ọkàn mi pé mi ní jáde fún wọn mọ́ that is number one ṣé ń gbọ́ mi number two àwọn èèyàn sọ pé mo jáde nígbà kan ipe kílé tí mo ṣe wá ń sọ gbogbo tòótọ́ ìsìn ṣe rántí pé ìgbà tọ́rọ̀ tó sì ń ṣẹlẹ̀ ìgbà táwọn ẹbí tó sì wá bá mi tí mo bọ́ta tí mo sọ pé ṣé gbogbo yín rántí ẹ lọ gbé fídíò yẹn kẹ́ lọ tún wò because gbogbo yín ẹ kàn máa ń sọ̀rọ̀ ẹ wà consistent ẹ kàn máa ń sọ̀rọ̀ ẹ kí rántí nǹkan tẹ́ máa ń sọ ṣé rántí pé jọ́tọ́ sọ pé Genesis ló bí Tósìn tí mo bọ́ta tí mo sọ pé Genesis ò bí Tósìn pé mo ti bèrè lọ́wọ́ Genesis ó sọ pé òun ò lọ mọ́ ń ta ṣé rántí pé ìgbà tí mo bọ́ta tí mo ṣe show mo sọ pé gbogbo ẹ̀yin tẹ́ bímọ fún Genesis tẹ́ bá ti bọ́ta kẹ́ wá bá mi sìn irọ́ ni gbogbo yín ń pa ṣé rántí táǹtì Fọlákẹ́ fi pè mí before káǹtì Fọlákẹ́ tó pè mí tẹ́ bá rántí fídíò yẹn jọ yẹn mo sọnù fídíò yẹn pé if I find out the truth and I know it's the truth I'm not gonna cover Genesis I will bring the truth out for you people now I am bringing the truth out for you people are attacking me that I want to bring Genesis down Genesis is already down for crying out loud stop saying they are bringing him down Genesis is already on the floor for years you cannot be raping you cannot be scamming you cannot be forcefully collecting money from vulnerable people and you want to tell me you are not down Sister Olabisi ọ̀rẹ́ Dr. Olubusola ni mi mọ̀ Sister Olabisi rí now èmi àti Sister Olabisi a kì í sọ̀rọ̀ mọ́ Sister Olabisi is giving money to Genesis back to back Genesis is toast to Sister Olabisi ọ̀rẹ́ Dr. Olubusola ni true Dr. Olubusola èmi mo mú wọn lọ sí Genesis Ṣọlá ló sọ fún mi pé ẹ̀yin ẹ fẹ́ bá Genesis sùn Ṣọlá ló sọ fún mi àǹtí Olabisi nǹkan tí mo ṣe bá yín sọ̀rọ̀ mọ́ nìyẹn ẹ máa rí pé mo sá fún yín a cold síra wa mo jìnnà sí yín sister Olabisi I know they might have tell you so many things as well mo gbọ́ pé governor ló máa ń rán sí yín governor ló máa ní kó gbowó lọ́wọ́ yín sister Olabisi you will notice pé mi àti yín náà sọ̀rọ̀ dáadáa mọ́ ó ní nǹkan tó ti sọ fún yín pa mi ni ó ní nǹkan tó ti sọ fún mi ń pa yín nǹkan tí mo ṣe jìnnà sí yín nìyẹn sister Olabisi tẹ́ bá wà lórí platform lè kẹ́ máa gbọ́ mélòó Genesis is a manipulator ó máa dàárín gbogbo yín rú ni tó bá rí pé gbogbo yín sọ̀rọ̀ ó máa dàárín yín rú just to wọnú gbogbo yín àbí kan tí mo sọ yé yín mo sọ fún gbogbo yín jọ yẹn mo ní if I go and make my investigation and I see that Genesis is lying I will come back and bring the truth out if you all can remember and now I am coming out to bring the truth out you all are saying I want to bring him down Genesis is already down Genesis has been down for years o lè máa lo
nǹkan dúdú kó fi máa pe Ọlọ́run ò lè sin Ọlọ́run pẹ̀lú mamoni kó má sọ pé ó máa wálẹ̀. Genesis, all these things cannot go on for long. Ó máa bàjẹ́ ńjọ́ kan, ewé máa sunko. Genesis, ewé ti sunko, give it up now. You are wicked, you are evil. Epo mi, ata mi, gbogbo wàhálà mi nínú ilé Olúwa sí ẹ, òun ló máa bí ẹ. Genesis, àdàbí tó bá jẹ́ pé gbogbo ìgbà tí mo fi bẹ́ẹ̀ lò mo lọ́dún méjì pẹ̀lú ẹ̀ àti Ṣọlá. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ìgbà tí mo fi báwo àti Ṣọlá lò mo sọ̀rọ̀ yín láì dá. Àdàbí tó bá jẹ́ pé mo wish yín bad títí gbogbo ìgbà tí mo fi bá yín lò. Ṣùgbọ́n tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, Genesis àti Ṣọlá àti gbogbo nǹkan tó tara yín dìde, ọ̀run á fìyà jẹ yín. Gbogbo owó mi lẹ gbà, gbogbo time mi lẹ gbà, gbogbo bí ṣe ń ṣiṣẹ́ sí mo máa ń ṣiṣẹ́ náà gbà yẹn, but àwọn days tẹ́ bá fẹ́ ṣẹ̀sìn mo kì í ṣiṣẹ́ because you categorically told me pé Bukky, I want you to be online anytime we are doing our service because tí n bá ti ń béèrè owó tó bá ti ń fi, and go and ask any Genesian tí Genesis bá ti ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn tó bá ti sọ pé kó donate, ẹ lọ bí àwọn Genesian mo máa bẹ̀rẹ̀ sí type donate is a fertile land, Genesis is a fertile land, tẹ́ bá donate ẹ máa rí billions in return. Nǹkan tí Genesis sọ pé kí n máa ṣe nìyẹn. So anytime tó bá ti fẹ́ ṣe ẹ̀sìn ẹ máa notice mo máa ń gba day off ni àbí kí n ṣiṣẹ́ ọ̀sán kí n work late, I won't work in the morning. Ẹ lọ wo gbogbo ìgbà yẹn, my Sundays, my Thursdays, my Tuesdays àti tó máa fẹ́ ṣe video because there is no day Genesis does not ask for money. So ó máa ń dìídì sọ fún mi ni pé I want you to always be online so that you can always only because ṣé ń gbọ́ mi? Because Genesis sọ pé because àwọn èèyàn ó dàbí pé wọ́n máa ń like mi pé òun notice pé tí n bá ti ń sọ nǹkan ó ní tí n bá ti ń type yẹn àwọn èèyàn máa ń sanwó gan. Àbí kan tí mo sọ yìí Genesis tó sọ fún mi rí náà ó béèrè lọ́wọ́ mi rí ó sọ pé ṣáwọn èèyàn tuntun ló wà lórí line sin ni mo ní kí ló dé ó sọ pé because wọ́n dáwó bíi ti tẹ́lẹ̀ mọ́ bó dẹ̀ ní dájú ẹ̀ má worry má tún lọ máa type síbẹ̀ bless us support this ministry. Genesis ṣó sọ fún mi ni ó ti ẹ̀rọ gbogbo yẹn ó ro ọjọ́ kan tí kò sẹ́ni tó mú ẹ̀ tí mo gbé wá sórí social media ẹ máa bà mí jẹ́ oníkó gbé ex mi kó blog ẹ̀ kan ṣe. Genesis, you brought this upon yourself and showing nǹkan tó bring wá síra yẹn until tí n bá rí Ọlọ́run kó ṣe justice mi ní padà lẹ́yìn. You knew I kept quiet for like 2 days. 2 days mo fi dákẹ́ because I want to walk away. But you are not letting sleeping dog lie. You came out on your platform yesterday throwing shade, giving me direct shade. Genesis, I told you I'm from a polygamous home. Kò sí nǹkan tó lè fẹ́ fi sọ shade yẹn mo máa mọ̀ because ó ti sọ fún mi rí ìgbà tó ń bá Bùnmi ọ̀bọ̀n bu àjà ó máa ń pè mí now after the service. Ṣé mo rí nǹkan tó sọ fún Bùnmi lẹ́ni? Ṣé mo rí gbogbo nǹkan tó sọ fún Bùnmi lẹ́ni? Ṣé mo rí bó ṣe bú Bùnmi lẹ́ni? So ó lè ṣe fẹ́ mi because àjọ wà nínú game yẹn ni. Dele, you can do it to me because we are in the game together. So any little shade tó bá throw máa fún ẹ padà. Àbí kan tí mo sọ yẹ máa fún ẹ padà Dele. I have a lot. Dele, I'm saying it again, don't push me. I am reserving all what I have got for my court. I am reserving all what I've got for my court. It will be better for you, Olori Buku Dele, go on your pulpit and just preach the word. You never preach the word. You are always attacking. I've never seen somebody like you before. Ito yemi sọ pé mori tamaki ni e. Omori tamaki ni ọmọ garage ni e. O ra àwọn tó ń pè ní mentor ni. Àwọn beef, àwọn ní garage, àwọn fertile land olórí burúkú wo ilẹ̀ tó gbẹ ni. If you donate into that church, ilẹ̀ tó gbẹ burúkú ni. Kò sẹ́ni tó lọ bẹ̀ tó ní testimony. Èmi sọ fún yín bẹ́ẹ̀. Tí n bá bọ́ tá ń gbà yẹn tí mo sọ fún yín pé mo ní testimony, Dele ló sọ pé kí n sọ. Anything tí mo bọ́ tá ń ṣe, Dele ló sọ pé kí n ṣe. When I came out for Prophet Tibetan, Dele asked me to come out for Prophet Tibetan. Gbogbo nǹkan tí máa ń ṣe, Dele ló sọ pé kí n ṣe. Very dangerous church. Dele bọ́ síta. Okay. On bèrè lọ́wọ́ ẹ̀ wọ́n sọ pé Boni Ṣadé wà. I expect you to give them response to Baba Lábẹ́ Ọ̀run Àmọ́rin.
Why are you giving me shade? Ibo ni Ṣadé wà? Délé ti pa Ṣadé, Délé ti pa Ṣadé, mo ti make investigation mi. Délé ti pa Ṣadé, Ṣadé is dead. Délé killed Ṣadé. Délé killed Ṣadé. Délé tried to attack Baba Lábẹ́ọ̀run. The last attack Baba Lábẹ́ọ̀run had was from Délé. Story Délé ni Baba Lábẹ́ọ̀run treat last, tó fi lọ attack ẹ. Délé never wanted that thing to come out on the screen. Délé has killed Ṣadé. Are we online? Please, can you top up if we're online? If not, this will be Baba Gaddafi. Can you top up if we're online? Are we online? Ṣé ń gbọ́ mi? Ṣé kò tí mo sọ yé yín? Ṣadé, Délé, mo expect lánàá kó bọ́ síta. Kó respond ibi tí Ṣadé wà. Àbí kò tí mo sọ yé yín? Genesis, that was what I expected you to say on your platform yesterday, and not coming out to attack me. Why didn't you attack Maureen? Maureen boy for years now. Oh, attack Sister Maureen. Oh, attack your Uncle Asabe now. Why are you attacking me? Because you know I have the fact. You know I'm telling the truth. You know I have the evidence. Délé, don't let it get started. Don't let it get started. Don't start already, no? Don't let me add salt and pepper. Sori gbogbo àwọn olórí burúkú tó ń jáde fún ẹ, gbogbo àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ ń pa yẹn. I don't have time for them because ibo ló wà. Nígbà tèmi fowó ṣe tí mo fi gbogbo ayé mi tí mo fi make sure pé church ẹ dúró bó ṣe dúró yẹn. Níbo ló wà ìgbà tó wá ń sọ fún mi pé kí n máa sọ fún àwọn èèyàn kan máa dáwó. Níbo ló wà ìgbà tí mo lọ ń pe àwọn èèyàn ńlá tí mo mọ̀ nínú ayé tèmi tó jẹ́ kó ràn mí lọ́wọ́ tí mo ní kó máa ràn ẹ́ lọ́wọ́. Anybody that wants to give me money then ẹ lọ jẹ́ kí n lọ pe àwọn èèyàn jáde. Màá ní ẹ má fún mi lówó. Ẹ lọ bá mi fún Genesis lówó. Genesis need owó yẹn. Ibo ni gbogbo àwọn olórí burúkú yìí wà? Àwọn tó ń jáde fún eléni ibo ló ń wà? Ìgbà tí mo sùn tá mama strategize. Délé níbo ló ń wà? Délé, I want you to take me to court. Let us go to court. I have a lot to bring you down. Níbo ló wà tìgbà tí wà àtìyàwó ẹ máa sunkún fún mi? Ẹ fẹ́ gba canopy, ẹ fẹ́ kọ́ nǹkan sí church, ẹ fẹ́ ra ilé. Ibo ló wà? I bought a lot of, when I mean renowned people, rich people, I bought them to you. Anything they want to do to me, mama sore, even nǹkan tó ṣe. When you see me coming out and talking about miracle, èmi ò ní cancer o. Délé ò ṣe nǹkan kan fún mi rí o. Nǹkan tí Délé ní kí wá sọ fún yín, mo wá sọ fún yín o. Ẹ jẹ́ tètè tú àṣírí mi lénìí. Nǹkan tí Délé sọ pé kí n wá sọ fún yín ni mo wá sọ fún yín ta o. Every night tí Délé bá ti ṣe ẹ̀sìn tán, ṣóhun ṣe dáadáa. What do you think we can do to make people watch us again? Délé is always asking me this question. Èmi dẹ̀ bá sọ pé kí la tún lè ṣe. Ìgbà yẹn ni Délé fi sọ̀rọ̀ testimony. Mo ní jẹ́ káwọn èèyàn máa sọ testimony dáadáa. If I come out and tell you pé ìtorí mo ń sọ sí Genesis ni mo ṣe rí gbàlà, ni mo ṣe rí wòsàn, bàbá ńlá irọ́ ni mo ń pa fún gbogbo yín. Mi rí wòsàn kankan, nǹkan kò ṣe mí, nǹkan tí Genesis ní kí n sọ ni. Nǹkan tí Genesis ní kí n sọ ni. Àbí kan tí mo sọ yé yín, nǹkan tó ní kí n sọ ni. I am telling you, èmi àti Genesis are close. We are very close. Ìtorí ẹ̀ ló ṣe wà unfortunate ìgbà tó sọ pé 3 days pé 3 years lòun fi mọ̀ mí. Ṣé rántí pé mo sọ pé ó mọ̀ mí fún 3 years, but ó ti gbàgbé gbogbo nǹkan tèmi àti ẹjọ́ ṣe within 3 years. Àbí kan tí mo sọ yé yín. Ṣé kan tí mo sọ yé yín? So if I come out pé Genesis wò mí sàn, Genesis gbà mí là, ẹ gbàgbé ẹ̀. Genesis ò wò mí sàn kò gbà mí là o. Ẹ dẹ̀ mo lè gbé gbogbo nǹkan tẹ́ bá mọ̀ láyé, ẹ gbé fún síta, máa fi búra fún yín. Life ni máa fi búra fún yín. Bó jẹ́ ìlàlà, bó jẹ́ anything. Ẹ bá mi mú wá, máa fi búra fún yín tó bá yẹ pé mo pamọ́ Délé. Genesis ò gbà mí là o, kò ṣe nǹkan kan fún mi. Mi ìgbésòro lọ sọ́dọ̀ ẹ̀ rí. Genesis ò ní nǹkan kan tó lè fi gbà mí là. Ìgbà tí mo lose iṣẹ́ lẹ́ẹ̀mẹ́ta gan, ìgbà tí mo mọ Genesis kò rí nǹkan kan ṣe sí. I was on my own.
Genesis ò ṣe nǹkankan fún mi rí, kò fún mi nǹkankan lórí, kò ṣiṣẹ́ fún mi rí bó ṣe ń gbowó lọ́wọ́ mi tó. Kò ṣe nǹkankan fún mi rí, mo kàn bọ́ta wá parọ́ fún yín ni. And òun ló sọ fún mi pé that is the strategy they use. If they can see somebody that people watch a lot, láti wá sọ̀rọ̀, ipe wọ́n ṣe nǹkan, wọ́n sanwó, ipe kan sanwó, ó náà máa ṣe. Ìtorí mo ṣe máa ń wá, go and watch my relationship solutions video. Whenever I come out, 1.5 hours of that video is about Genesis. Ẹ sanwó fún o, ẹ sanwó fún o, ẹ sanwó fún o. Àbí kan tí mo sọ yé yín. Genesis kò heal mi o. Nǹkan kò ṣe mi o. Èmi wà okay o. I am very, very sound. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti over 40, wọ́n máa ń ṣe MOT. Mo ti lọ ṣe MOT ara mi. Even when I 45 yìí, mo ti book another one. Mo ti lọ ṣe MOT, ṣe mo tó máa check gbogbo nǹkan, ipe wà okay. I am very okay. Àwa ti jẹ oríṣiríṣi ìgbà tá wà ní kòkó nígbà tá wà ní kékeré. I told you my father too is a pastor. A ti jẹ oríṣiríṣi. Nǹkan kò lè ṣe mí. Tí Genesis bá gbọ́wọ́ kọ̀ọ̀kan lẹ́ni, a fi ṣàwọn ọmọ ẹ̀ ni. Àbí kan tí mo sọ yé yín. Nǹkan kò ṣe mí o. Gbogbo tí mo wá bọ́ta tí mo wá sọ fún yín gbà yẹn. Saka máa jẹ ni. Mo mọ̀ pé mi náà lẹ́bi tèmi. Blame me. Insult me. Talk to me. Ẹnà mi. Scold me. But I want you all to remember before you blame me, it is not natural. I was hypnotized. I tell you, they watch me. I tell you, I am not part of the scam, Sister Buki. I was hypnotized. That is what they told me to come and say. Let Genesis come out and defend what I'm saying this morning. Nǹkan tó ní kí wá sọ níta nìyẹn. Nǹkan tó ní kí wá sọ níta nìyẹn. Àìmọye àwọn tí mo mú lọ síbẹ̀ tó ń rí ìṣẹ́gun, tó ń rí testimony náà. Eléyìí ò ṣe pé mo parọ́ mọ́. Never say I'm with the scam. If I support the scam, they won't scam me. Won't scam me no now. She won't scam me no ni. She won't scam me no ni. Don't say I'm part of the scam, please. Don't say that. I am not part of the scam. I am not part of the scam. Please, don't say that. If I was part of the scam, they won't scam me. One P Genesis or bossy temirio. Even when I travel to Nigeria, whenever you see me with them, they are taking from me. They have no mercy when they are collecting money from you. They have no pity, they have no sympathy, they have no empathy. When they are collecting, when they are milking you, they have no empathy. They will collect it. If I tell me no about join scamming group one, oh, ni scam me oh, shengoti, one scam me no. I was hypnotized. So that time, okay, let me give you a scenario yesterday. I was off yesterday. I went to the store because Motish Economy. My nail technician called me on Sunday. She said she's gonna open to yesterday. So Bishe Shishetonla no mulo she economy. Shengbomi. Bishe Shekonoto. Shengbomi. Bishe Shekono yeton. Bishe Shekono yeton. Mo wa ni kin wana won store. Because mo fẹ́ pick few things. Ẹjọ́ ogun ton ṣe gan tí ka tán lára mi. Can I shock you all? Ní believe pé bí ṣe ń wọnú store. Ìrònú àwọn délé ló ń wá sí mi lórí. Ipe kade nemi àti wọ́n sọ̀rọ̀ sí. Mara ilé fún wọn. I want to buy this for Dele's children. That was what was coming into my head. For you to know that I am still hypnotized. I am still hypnotized. For me to go into the shop yesterday and still thinking about Genesis family, that if we were in good times, I would have bought this for them. Shop for you to know that something is really not, but I know God will finish it. So don't say, Emma among the scam. Mo si pe la won scam. Mo wonu shop lano, ironu won lo wa si mi lórí, and that is how it used to be. Thank God ipolon ti yomi kúrò nu àjàgà yẹn. Tó bá béèrè nǹkan lọ́wọ́ mi báyìí, ara mi máa gbọ́n ni. Mo wá ń ṣiṣẹ́ mi rí nǹkan kan fi show off. Àní mo wọnú store lánàá mo lọ ṣe shopping. Ìrònú pé kí n ra ilé fún wọn. Òun ló wà lórí mi. And you all are telling me I support their scam. I don't support it. I don't. I am going, go through trauma to me.
Don't come out and attack me. And if you want to attack me, so be it. If you are coming for me, I'll be coming for Dele. Exactly, I need deliverance. I need deliverance. Nǹkan tí mo sọ fún gbogbo yín nìyẹn. Àbúrò mi ni witness mi Moyo. Àbí kò yé yín? Tí n bá fẹ́ ra nǹkan fúnra mi, nígbà yẹn màá sọ pé wọ́n jù. But tí n bá fẹ́ ra nǹkan fún wọn, kò sí iye tán lè pe nǹkan yẹn màá rà fún wọn. Tí n bá fẹ́ fún wọn lówó, màá fún wọn. Ṣùgbọ́n tí mi bá ní ìdówó yẹn mo ò ní lè ṣe fúnra mi. Ẹ wo Kẹ́mi Olówófẹ́lá àbúrò mi. Gbogbo gold tí mo rà lọ́wọ́ ẹ̀ cash ni mo san. Mo ṣiṣẹ́ mi ni. Ṣùgbọ́n ẹbí Olówófẹ́lá àtọ̀rẹ́ mi Àríkẹ́. Tẹ́ bá mọ̀ gbà tí mo ti sọ pé mo fẹ́ máa invest lé gold. Ṣùgbọ́n tó bá ti pe owó yẹn fún mi báyìí, màá sọ pé wọ́n jù. But tí bá ti fẹ́ ṣe nǹkan fáwọn, kò wọ́n, nǹkan kò wọ́n fún wọn. Kò sí nǹkan tó lè béèrè. Ẹ bá mi béèrè lọ́wọ́ Genesis. Ṣé mo ever sọ no fún wọn àtìyàwó ẹ̀ rí? Mi kì í sọ no fún wọn. Bí ìyá mi dá wọn, bí ayé mi dá kí n sọ no fún wọn. Kọ́ ní kí n lọ gbé orí èèyàn wá máa lọ gbé fún wọn. Mo kì í sọ no fún wọn. I have never looked in their eyes and tell them no, or I tell them I don't have. Kàkà kí n má ní máa lọ ya ni, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo yáwó because mo ń ṣiṣẹ́. Bó ṣe máa ń ṣe mí nìyẹn, ara mi máa gbọ̀n ni. Ẹbọ tí yàn bá fẹ́ mu cocaine tare máa gbọ̀n. Bó ṣe máa ń ṣe mí nìyẹn tó bá ti bèrè nǹkan lọ́wọ́ mi. Ara mi máa gbọ̀n ni tí n bá ṣe mo ní ọ̀tá mi ò ní nísinmi àfi tí n bá ṣe. Ẹ wá ń sọ fún mi pé mò ń parọ́. Ẹ wá ń sọ fún mi pé mo fẹ́ bring it down. Ṣé irú ẹni tó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn sọmọ lọ́mọ, ṣé kò ti bring ara ẹ̀ down? Ṣé kò ti bring ara ẹ̀ down? Mo dẹ̀ try láti walk away, mo try láti walk away. The bastard olórí burúkú Ọládélé yìí ń bọ́ síta lórí pulpit ó ń tó ṣèdí sí mi ó dẹ̀ mọ gbogbo nǹkan tó ṣe fún mi Délé ọ̀run á fìyà jẹ àwọn òkú ọ̀run á fìyà jẹ bàbá Jésì á fìyà jẹ ìyá Rẹ̀mí á fìyà jẹ gbogbo àwọn òkú ọ̀run abiyamọ òdi ọ̀run gbogbo àwọn wòlíì gidi tó ń ṣe wòlíì èké bíi tẹ wọ́n máa fìyà jẹ wọ́n máa bẹ́ àdàbí tó bá ṣe nǹkan sí mi àdàbí tó bá gbowó lọ́wọ́ mi àdàbí tó bá ṣe gbogbo nǹkan burúkú sí mi. Anyway, if there is anybody out there that is still bringing video out, ẹ bá rí video mú jáde gan, because for good 3 years ni mo fi celebrate Genesis. For good 3 years ni mo fi sọ pé Genesis èèyàn tó dání. Nǹkan tó jẹ́ kí gbogbo yín rí gbogbo ẹ̀yin tẹ́ support ẹ̀ lẹ́ni náà. Nǹkan tó ṣe fún yín náà ló ṣe fẹ́mi náà. Nǹkan tó jẹ́ kí n rí ni mo rí pé ó dá. Àbí kò yé yín ìgbà tí mo dẹ̀ rí pé kò ń ṣe bẹ́ẹ̀ mo dẹ̀ bọ́ta mo dẹ̀ sọ̀rọ̀. So please, any video you want to bring out, àwọn ló máa ládé gún, àwọn ló máa ládé ní Ògún, run away from Bukky. Look at it now. Let me just tell you. And if I should post any man of God on my wall or any woman of God, àbíkò yé yín, don't come and write nonsense on under my post. Pé ó tún ti lọ súnmẹ́lẹ̀. I won't say because of Dele, I won't get closer to God. Tí n bá rí man of God tó ń sọ òótọ́ tó preach gospel, I will share them. Don't you ever tell me you are getting close to this one. Ìgbà ló máa sọ pé wàhálà ṣẹlẹ̀. Don't say that. Mi ìgbówó lọ́wọ́ yín mi ìdẹ̀ wá báyà láyà yín. I need God. I'm a child of God. I love listening to gospel. I love listening to preaching. So tí n bá share nǹkan pẹ̀lú yín lórí wall mi, I don't want any miscreants to come there and say, ó tún ti ń súnmẹ́lẹ̀, ó tún ti ń súnmẹ́lẹ̀. No. I won't say because of olórí burúkú Délé ti jẹ́ kó máa bú gbogbo many of àwọn wòlíì. Mo ní sọ pé torí olórí burúkú Délé tó bá yẹ ẹ̀sùn mo ní sọ pé torí ẹ̀ mi ní share other pastors. I will share them. I just pray for God to give us the spirit of discernment to know the real from the fake, láti mọ èpò nínú àlìkámọ̀. Exactly. Deep in me I need freedom. I am not still free. I am not still free. It's because I am strong. It is because I am strong. Attack is coming back to back, but mo ń borí wọn. Mo ń borí wọn. Mo ń borí wọn when I mean attack, spiritual attack. Ṣùgbọ́n mo ń borí wọn. So I don't want, if you want to put out video, unlimited in the video, èmi gan bá yín gbé síta. Àbólórí burúkú ni gbogbo yín ni. Èwo nu gbogbo yín tẹ́ ń gbé fídíò síta ilẹ̀ ti sọ̀rọ̀ tán lẹ ti celebrate èèyàn kan tẹ́ ti celebrate wọn. Ṣé bá rí wọn lé ọ̀kan lọ́hùn Bukky wọṣọ kan Bukky ló wá dé alákìsà alálùbọ́sà lẹ́ni. So kí lẹ̀ tí sọ tán tí sọ rí.
Amen. I will be totally delivered in Jesus' mighty name. Mo dẹ̀ gbàdúrà láàárọ̀ gbogbo àwọn tó wà nínú ìgbèkùn délé náà Ọlọ́run má bá mi deliver àwọn lágbára Ọlọ́run. Because I keep saying it, a lot of people are in that bondage. A lot of people. Ẹ lè imagine kéèyàn kó ra food ọmọ fún ìyàwó délé láti America. Wọ́n ra food tọmọ mu. Food tí ọmọ mu. Ẹni yẹn ra food láti America. Ó wá fi $1,250 ó fi ship ẹ̀ sí wọn. FedEx ló fi ship ẹ̀. Ẹ wá sọ pé níyẹn ò sínú bondage. Ṣé sọ pé níyẹn ò sínú bondage? No, ẹ sọ fún mi. Èèyàn ra food tí ọmọ fẹ́ mu. Àbí kò yé yín? Food tí ọmọ fẹ́ mu, ọmọ Genesis kékeré yẹn, food tó fẹ́ mu. Kéèyàn kan bá wọn rà láti America. Tí ó ṣe pé kò sí food lÉkòó, bó ṣe máa ń sọ nìyẹn o. Àìmọye yogurt náà tó máa ní kó bá wọn rà. Àwọn olójú kòkòrò, oúnjẹ tó ẹ̀rí jẹ, ẹ wá rí opportunity àwọn tó wà ń lo òyìnbó. Ẹ wá máa ní kó máa bá yín oúnjẹ tó ọmọ máa jẹ. Get any? Am I communicating? Food, milk tọmọ máa mu, ọmọ last born wọn yẹn milk tó máa mu. Kíyàwó Genesis máa sọ pé kó máa bóun rà láti abroad, wọ́n bá wọn rà láti abroad. Ẹni yẹn wá fi £1,250, $50 ó bá wọn fi ship ẹ̀. Ẹ lè imagine kíyàn ra food tọmọ máa mu kẹ́ bá wọn shop ẹ̀ láti America. Ẹ wá sọ pé ẹni yẹn ò sínú bondage. Bondage bu ẹni yẹn máa ń fò kiri ni, ó máa ń jà fún wọn kiri. Àánú ẹ̀ máa ń ṣe mí ni. Because ẹni yẹn náà kò ní testimony kankan o. Last year tájọ lọ lóyìí sọ fún mi o, ìgbà tán ní ká wá ra granite, ìgbà tá dé láti Nigeria. Tí Genesis ní kí n wáyàn mẹ́ta tó máa ra granite. Mo pe woman yẹn ní ó dẹ̀ sọ fún mi ìgbà tó fẹ́ sanwó granite yẹn. Ó sọ pé kọ́lọ́n tẹ̀ jẹ́ 150 tóun fẹ́ sọ yìí. Òun fi ń béèrè lot of things lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò tí ì ṣe fóun. Ẹni yẹn lẹ́yìn yẹn ló tún lọ ra food tọmọ máa mú. Kẹwo bí Genesis àtìyàwó ẹ̀ bó ṣe ń fi àwọn èèyàn sínú bondage o. Food tọmọ máa mú, milk tọmọ mú, milk. Kẹ́niyẹn fi gbogbo owó ẹ̀ rà. Ó tún wá ship ẹ̀ $1,250 ní FedEx gbà tó fi ship ẹ̀. Ẹ wá sọ fún mi pé níyẹn ò sínú ìgbèkùn. Ẹ sọ fún mi pé níyẹn ò wà nínú bondage. Gbogbo wa ẹ jẹ́ ká múra sọ̀rọ̀ ara wa o. Mi ní kẹ́ má lọ wo prophet kankan o, but ẹ bá lọ wo prophet kankan, ẹ fira yín sínú ẹ̀mí, ẹ ya ara yín sí mímọ́ because bẹ́ ṣe ń wò wọ́n. Ẹ lè sọ pé ẹ strong, bẹ́ ṣe ń wò wọ́n ti hypnotize yín, ògùn ti mú yín lásán bẹ́ ṣe ń wò wọ́n. Wíwò tẹ́ ń wò wọ́n, ọ̀rọ̀ tó ń sọ lásán ó ti mú yín. Àní ẹni tó ra food ọmọ yìí ó yìn sáré kiri, ẹ wá sọ pé kò sínú bondage. Ojoojúmọ́ máa ń gbàdúrà fáǹtì yẹn pé Ọlọ́run á jẹ́ káǹtì rí tú sílẹ̀. Tẹ́ bá mọ owó tó ti gbà lọ́wọ́ woman yẹn. Get ẹni milk tọmọ máa mu. Milk. Ẹ wá ní kó rà láti America. Ó send ẹ $1,250. This is a woman táwọn ọmọ ẹ wà Nigeria o. Mo rò bó send irú owó yẹn sáwọn ọmọ ẹ Nigeria o. Àwọn ọmọ ẹ wà Nigeria o. $1,250. FedEx ló ship ẹ. Yes, baby milk. Milk tọmọ Maria yẹn mu àbí kí lórúkọ ọmọ ẹ. Kẹ́ sọ pé kéèyàn bá yín rà láti America. Milk tọmọ mu wọ́n rà láti America. Wọ́n bá yín fi $1,250 ship ẹ. Tó bá wá sọ ẹ má gbọ́ o. Wọ́n ní àwọn ò tọrọ woman yẹn ló fún àwọn. Tọrọ báwo. Ó máa ní bẹ́ ṣe máa tọrọ náà. Style ẹ máa ń lò. Yes, $1,250. Thank you, Sister Olori. I'm going now. So I'm gonna tell you, if you want to blame me, it's a free world. I'm gonna come out to make the woman is not mumu. It's not mumu. What hypnotize any bó ṣe máa ń ṣe nìyẹn. Àìmọye owó tí woman yẹn ń san. Woman yẹn ń gbowó gidi sílẹ̀ gan ni. Woman yẹn kó tó mọ̀ wá ti gba gbogbo ẹ̀ tán kò ní testimony because ó yìí sọ fún mi ní January tí mo sọ pé kó sanwó Shafsan 150. Ó ní òun fi owó yìí òun fi ń gbàdúrà sọ́lọ́run pé gbogbo nǹkan tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run k'Ọlọ́run jẹ́ kó bọ́ sí. This is a woman tó fún wọn ní tó ra food ọmọ tó fi $1,250 gbé. Ẹni tó lè ra food ọmọ tó fi $1,250 gbé. Mọ iye nǹkan tó ti ṣe ni tèmi gan dẹ̀ mọ̀ pé ó ti ṣe. Ṣùgbọ́n woman yẹn náà ó pẹ̀lú àwọn tó ń sáré kiri my daddy. Wo woman yìí lọ́mọ ńlé o, ó láwọn ọmọ ńlé o, ìgbà tá lọlé mi rò bọ́ ọ̀rẹ́ àwọn ọmọ wọn bọ̀ tí mi rò bọ́ rí wọn púpọ̀ o. Yes, $1,250 náà fi ship food ọmọ sí Ṣọlá. Àwọn olórí burúkú àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí gbogbo nǹkan tó ń jẹ́rí láyé wọn nígbà tó wà ní tálíkà gbogbo ẹ̀ ló fẹ́ gbà.